Káàbọ̀ sínú ìròyìn tàṣálẹ̀ ìròyìn lérèfé láàfi wọlé bẹ́ẹ̀ náà ni ìròyìn tó gbáyé kan báyìí nípa pírẹsidẹ́ǹtì USA lẹ́yìn ìdìbò bó tiẹ̀ jẹ́ wípé wọ́n kìlọ̀ fún ọ̀gbẹ́ni Trump wípé wò ó bọ́ọ̀ bá tí ì ṣe ìpolongo ọ̀fíṣíálì ẹni tó wọlé mọ́ tí ìpolongo ara rẹ̀ o ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀ kó tiẹ̀ tó di wípé wọ́n sọ wípé ó ti kọjá àlà 270 àwọn ìdìbò tó gbọ́dọ̀ ní ló ti ń give speech lọ́n tiẹ̀ ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Well, I want to thank you all very much. This is great. These are our friends. We have thousands of friends on this incredible movement. This was a movement like nobody's ever seen before. And bó tiẹ̀ jẹ́ wípé gbogbo kò kárí sí ń lọ lọ́wọ́ àwa náà bá Trump yọ o a bá dúpẹ́ o àwọn táwọn ọmọ Amẹ́ríkà láwọn fẹ́ nù àbí decision wọn ni kò sí nǹkan kan téèyàn ó ṣe sí kò sẹ́ni tó rògùn ẹ̀sìn gbọ́ ẹ̀yìn tí ẹ sì dìbò fún Kamala náà ẹ̀rì mọ́ báláyọ̀yọ̀ kò jù bá náà lọ ọjọ́ ayọ̀ ń bọ̀ fóníkálukú wa ó dá o àbá gbogbo èèyàn ọmọ Amẹ́ríkà yọ̀ nǹkan ò ní sẹ́mi ìmọ̀ràn tiwa fún Trump ní pé kó jọ o kó ṣe àwọn ọmọ dúdú jẹ́jẹ́ o pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà kó jọ̀wọ́ kó ṣe wọ́n jẹ́jẹ́ o ara tí ń bá àwọn èèyàn lẹ́rù náà rèé lórí ọ̀rọ̀ Trump pàápàá jùlọ àwọn tí ò tí ì níwèé ṣùgbọ́n tó bá wù wọ́n náà sì ń lù wọ́n òfin tó bá sì wù wọ́n náà gbé kalẹ̀ ṣùgbọ́n kan fẹ́ràn wẹ̀lẹ̀ tébò sí i ṣùgbọ́n nǹkan kan tí èmi kàn ń retí nínú ìṣèjọba Trump ó ní tí ọ̀rọ̀ ogun níbi méjì pàtàkì tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé àkọ́kọ́ mú ti Ukraine bẹ́ẹ̀ náà láṣọ ti Israel ṣé ẹ ti ẹ̀rí ti Ukraine yẹn yẹn ní agbára ó sì ti ṣèlérí tẹ́lẹ̀ pé bóun bá ti wọlé láàrin ọjọ́ mélòó kan síra wọn Ọlọ́run ó ní òun ó palẹ̀ ogun mọ́ mbẹ̀ bí ó ṣe wá ṣe àmọ́ retí nítorí bó tiẹ̀ ṣe wà báyìí ó ti sọ́ọ̀jù wípé Amẹ́ríkà wọn lówó kankan tó fẹ́ rè kó mọ́ kó dà lẹ̀ mọ́ fún ogun ní Ukraine bóyá Ukraine ó wá juwọ́lẹ̀ bóyá àṣàmọ̀ wo bí ó ti ṣẹlẹ̀ ṣùgbọ́n kálàfíà ṣàjọba káàkiri gbogbo àgbáyé ìyẹn làwa ń retí. bẹ́ẹ̀ náà ni olówó ayé ọ̀rẹ́ Trump ti náwó yàlà yòlò tí ń fáwọn èèyàn lówó tó lóun ń ṣe lọ́tìrì sígbà dìbò àti ẹ̀dúpẹ́ pé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìbò gangan ó dáwọ́ ẹ̀ dúró náà ti sọ̀rọ̀ ó ní the people of America gave real Donald Trump a crystal clear mandate for change tonight wọ́n ní wọ́n ti mú ṣéǹjì lé àwọn ọmọ Amẹ́ríkà lọ́wọ́ ó dà ó bẹ́ẹ̀ náà ni akí gbogbo ẹ̀yin tiwa tí ẹ faramọ́ Trump lórí bí pàápàá jùlọ àti rẹ́mìrẹ́mì wọ́n mọ̀ bú àwọn èèyàn tó ń tẹ̀lé Kamala ni mo ní ọmọ Yorùbá tó ti gbàgbé ilé ní bọ́dà yìí ó jẹ́ ó dá abáyín dúpẹ́ o abáwọ̀ àgbáyé yọ̀ torí tó bá ti dọ̀rọ̀ Amẹ́ríkà kì í ṣe USA nìkan ló ní USA gbogbo àgbáyé ni gbogbo àgbáyé ló fẹ́ mọ̀ bó ṣe ń lọ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ àì wọ́n ní gbogbo àwọn forex gbogbo àwọn trading ní USA wọ́n ní ó kàn shoot up ni èmi náà sì mo ra kinní sí ọ̀dọ̀ àwọn arábí òun ò ní dárúkọ ibi tí mo rà sí kíni náà wàá rè wo price yẹ ibi ó dé kárè wo èrè táwa náà jẹ́ nítorí àtìgbà tí Trump tán ló ti lead bá àtìgbà tí ti ń lead ní gbogbo àwọn trading yẹn ní ti ń lo òkè gbogbo àwọn index wọn báyìí ní ti ń lo òkè ó dá o ẹjẹ́ á sún sínú ìròyìn míì nínú abala ìròyìn lérèfé ní báyìí ẹjẹ́ àtàrà ṣàṣà dé ọ̀dọ̀ pásítọ̀ Fẹ́mi Emmanuel ọpẹ́ mo ti mọ máa yìí láti ìgbà tá a ti wà ń fẹ́ wọ́n ní ṣọ́ọ̀ṣì kan tó ń pè ní Living Spring gbà yẹn ni ọmọ school mi kan ti invite wa síbẹ̀ wọ́n kàn rọra bẹ̀rẹ̀ àwọn náà kọ́kọ́ in fact first branch wọn nìyẹn ní Ifẹ̀ ńgbà yẹn ó súnmọ́ University of Ifẹ̀ OAU gbà yẹn wọ́n ṣe ń pè ní Ọbáfẹ́mi University kò tí ì di gbà yẹn wọ́n ṣe ń pè ní University of Ifẹ̀ kò tí ì di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Unifẹ̀ náà yẹn ń pè ńgbà yẹn ó invite mi síbẹ̀ wà ní secondary school ńgbà yẹn ó ga o lọ́dún náà lọ́hùn wọn mọ̀ pé bàbá yìí ló ní ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá yìí o wọ́n sọ̀rọ̀ kan tó ta bá ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àwọn kan tí wọ́n ń di Nàìjíríà tó ń fún Yorùbá lọ́rùn mọ́lẹ̀ Nàìjíríà tó ń claim páwọn làwọn ní wọ́n ti fìgbà kan jẹ́ deputy speaker rí o olóṣèlú ni wọ́n ń gbà kan o wọ́n ṣe bẹ́bẹ́ o wọ́n ti gbà kan jẹ́ deputy speaker rí ní Ọ̀yọ́ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn fọ́nrán yìí ò ṣe jáde o ṣùgbọ́n yóò wúlò fún wa àti pé ọ̀rọ̀ tán sọ́pọ̀ o ṣùgbọ́n ibi tí mo fẹ́ ká lò ń bẹ̀ ibi tí tó wúlò fáwa làwa yọ ń bẹ̀ nílò gbogbo ẹ̀.
I pray God will give Asiwaju the courage to do it, because it will affect even himself. It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system. The powerful, the high and the mighty. He is stepping on their toes. I pray God give him the grace to do it. The next thing he should do, tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud. One particular tribe repressing the whole of us. Did you hear what Central Bank governor wants to do? Just a department, the operation department of Central Bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitated. Don't take Abuja back to Lagos. They don't care. If you all become beggars, it's okay for their oligarchic mentality. I talk like no other pastor talk. I talk like no other pastor talk. Because I have seen into governance, I have seen into the church. And I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. You know, initially I was saying, don't japa. Do you hear me say that again? Japa if you want to japa. Because you look at the country and say, what future? If it goes on like this, what future? If it ó láti bá yẹn ẹjọ́ kí ni ìyàtọ̀ nínú tí Yorùbá nation wá àti tí bàbá yìí sọ. Wọ́n lè má pè lóko kan náà o, ṣùgbọ́n intention kan náà ni, the same intention, the same interest ni wípé Nàìjíríà ò ní future mọ́. Olójú méjì, èmi fẹ́ fún bàbá yìí lórúkọ tuntun, olójú méjì. Túmọ̀ tí mo ṣe fún wọn lólójú méjì ni wípé wọ́n ti rí òkun, wọ́n ti rí ọ̀sà, wọ́n ti rí gbàrà, wọ́n ti rí gbòòrò, wọ́n ti rí inú ṣọ́ọ̀ṣì. Olórí ńlá ni wọ́n ní ṣọ́ọ̀ṣì. Kò sí, wọ́n ti bá àwọn olórí ńlá jẹun, wọ́n mọwọ́ wọn, wọ́n mà sí rí inú ṣọ́ọ̀ṣì, wọ́n mà sí rí body of Christ, kí n lò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún bá àwọn olóṣèlú ṣe, àpótí ẹ̀nà bá àwọn olóṣèlú ṣe, àbáwọn gan olóṣèlú ńlá kéèyàn tó di ipò deputy speaker mú ní state, kì í ṣe èèyàn kékeré. Lẹ́yìn speaker gangan ni the third citizen ní state nípínlẹ̀. Ó ní gẹ́gẹ́ bí senate president ṣe jẹ́ third, speaker house òun gangan ni the third citizen ní every state. Ẹni tó jẹ́ fourth citizen rèé nígbà kan rí ní gbogbo Ọ̀yọ́, number 4 citizen. Ẹ wá ní òní mọ bí ṣe ń lọ, ó mà sí rí, àṣírí wà lọ́wọ́ rẹ̀, ó sì wá ń sọ fún wa ń ta gbangba wípé àwọn Fúlàní ò ní jẹ́ kógun ó mì Nàìjíríà. Ẹ bá ń summarize comprehension bàbá yìí. Túmọ̀ ẹ̀ náà ni wípé Nàìjíríà ò ní future. Wọ́n sọ gàdàgbà ni, wọ́n sì ń sọ dọ́là. Wọ́n torí pé kìíní àwọn kan ń bú wọn, àwọn náà ti wà ń bẹ̀rì, wọ́n ṣe sọ́ńgbà tán wà ń bẹ̀ yín ọmọ Nàìjíríà ṣe rí báyìí náà. Ebi ńgbà tán wà ń bẹ̀ ebi in the process ni ebáwọn náà ṣe ń rí, wọ́n ṣe ń experience ẹ̀ ni. Ṣé nígbà tán kó ń bẹ̀ ni ojú wọn Ọlọ́run ṣe fún ọlọ́gbọ́n pé ibà ọ̀la nǹkan báyìí kọjá gẹ́gẹ́ bí olóṣèlú, ọ̀la ilé ìkọjá gẹ́gẹ́ bí pásítọ̀, wọn wá kó méjèèjì pọ̀, wọ́n fi ń dá wa lẹ́kọ̀ọ́. Ọmọ Nàìjíríà ìfẹ́ gbòòtọ́ o, wọ́n ti ní ẹ jápa bẹ́ẹ̀ bá jápa o, mo ti ẹ̀ fẹ́ràn wọn. Kò dàbí àwọn pásítọ̀ kan wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn lọ́nà. Báyìí ní kẹ́ ẹ mọ́ ṣe, ẹ mọ́ lo tẹlifíṣàn, ẹ mọ́ ṣe kinní kan. Lẹ́yìn bíi 30 years 40 years nọ́sẹ̀ wà gbójúgbóyà fìtìjú kárùn jáde wípé ó dáa o, tẹlifíṣàn kì í ṣe àpótí èṣù mọ́ o ńgbà COVID. Ńgbà tán rí wípé àwọn èèyàn wá ṣọ́ọ̀ṣì, orí ẹ̀rọ ayélujára àtòrí tẹlifíṣàn làwọn èèyàn ti ń wo program náà ti ń lọ ṣọ́ọ̀ṣì nígbà COVID. Ẹsẹ̀ wà jáde tẹlifíṣàn yìí ṣe àpótí èṣù mọ́. Wọ́n ti kọ́ àwọn èèyàn, wọ́n ti fi búrẹ́dì káwọn èèyàn lómi ọbẹ̀ jù. Ẹ jẹ́ àsòótọ́ fúnra wa. Ṣùgbọ́n bàbá yìí ò tiẹ̀ jẹ́ kó dènà pẹ̀lú rárá, kò tiẹ̀ fàsìkò ṣòfò. Mo mọ last year ẹ̀kọ́ náà ṣe preaching yẹn pé ẹ̀yin èèyàn má japa kinní kan àbí year before the last. Wọ́n ti jáde padà báyìí, wọ́n ní ẹ̀ japa. Bàbá rẹ̀ mọ̀ ń tán rí, wọ́n mọ̀ ń tán gbọ́, wọ́n mọ̀ ń tó ń lọ láàrin àwọn olóṣèlú, wọ́n mọ̀ ń tó ń lọ nínú ṣọ́ọ̀ṣì. A dúpẹ́ lọ́wọ́ yín o, bẹ́ẹ̀ tí ẹ fi gbogbo ara tààràtààrà sọ wípé Yorùbá nation, ṣùgbọ́n tẹ̀ ń sọ yìí náà kò interest kan náà ní pé kò sọ́jọ́ ọ̀la fún Nàìjíríà mọ́, pé àwọn Fúlàní ti claim ẹ̀. I dey come now. Look at them, all of them, most of them, they are boys of 12, 13, 14, 15 years. Some of them look like foreigners. You can see them, all of them looking dirty, hunger.
Gentlemen. ó lágbára o gbogbo òbọn àti weapon tán kó lẹ́yìn ó ń lẹ̀jẹ̀ bó yìí ṣùgbọ́n a lè fojú wọn hàn yín wọ́n pa àwọn Boko Haram débi wípé àwọn wà á mọ̀ bóyá fọ́nrán eléyìí ti pẹ́ o àmọ́ ṣùgbọ́n èmi ò tí ì bá fọ́nrán ìpàdé rí ó ní ìlọ́dọ̀ tèmi mo ṣe ní kí n wá fi hàn ẹ̀yin èèyàn mi náà wípé wọ́n fúláàgì àwọn Boko Haram wà ń bẹ̀ gbogbo àwọn tí ń dalẹ̀ láàmú àwọn ọmọ kéékèèké a lè sóòjú wọn fún yín I'm sorry to say wọ́n fọ́ mi lọ́pọlọ ọpọlọ náà tiẹ̀ ti fọ́ wọn jù wọ́n wá gba gbogbo wọn wọ́n gba fúláàgì wọn wọ́n ní míì àwọn kan wọ́n náà jọ àwọn fọ́rínà eléyìí ní agbára o. You want to come? But this man Nigerian? That man even Nigerian. I look that man. That man is a foreigner. Don't. This man is a See him pointed nose, sir. Okay, gentlemen. nígbà yẹn jẹ́ sáré dé ọ̀dọ̀ omidan awẹ́lẹ́wà yìí ó lọ́rọ̀ fẹ́ báwọn èèyàn sọ ẹ̀yin òbí Nàìjíríà kì í sọmọdé nìkan ni ọ̀rọ̀ yìí wà fún o àti àgbàlagbà ni o wọ́n láwọn ọlọ́kadà kan ti wà ń ta ní ìsinyìí o wọ́n ní wọ́n máa ń fi máàsì bomú tí ò sì sí COVID ń ta wọ́n ní ẹ máa ṣọ́ra ẹ máa nífura wọ́n ní gbọ́mọgbọ́mọ lọ́pọ̀lọpọ̀ wọ́n ló ní nǹkan tó ń fi sí èèyàn mú torí ẹ̀ làwọn ṣe máa bomú sílẹ̀ kó má bàa affect àwọn náà wọ́n ló kàn máa sùn lórí ọ̀kadà àwọn ni tán fi gbé ọ lọ ẹja sáré gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ gbogbo bí tó dárúkọ nù kíní ìmúmọ̀ nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ lò n ò tún wá mọ̀ bóyá eléyìí náà ti pẹ́ o torí ó kọ́ ó mọ́gbọ́n wá ó mú yẹ̀sì wá ọgbọ́n wà ń bẹ̀ ni mo ṣe ní kí n lò fáwọn kájọ gbọ́ gbogbo bí tó dárúkọ ń Kòròdú yìí ní èmi ni àga ni o èmi ni èbúté ni o gbogbo Délé Kútì mo fẹ́ ra lézé Délé Kútì ńgbà kan àrẹsẹ̀ pa wa ni. fáwọn tí o ti gbọ́ rí ni o ẹ̀jẹ̀ àjọgbọ́ yín tẹ́ ẹ bá ti gbọ́ rí ẹ̀tẹ̀ skip kẹrì mọ́ gbọ́ròyìn wájú kò jù bẹ́ẹ̀ lọ. mo lọ ra bread everybody tó bá mọ garage máa mọ ọjọ́ bẹ́ẹ̀ níbi traffic light yẹn mo ti ra bread yẹn tó mo cross the other side man yìí wá torí mo ti dúró de kẹ̀kẹ́ mi ò rí mo wá pé kí n kúkú gbé bike bí máa yìí ṣe dé wọ́n bí mi bò mò ń lọ mo ní mò ń lọ sí WAEC lọ́nà gbogbo wọ́n dẹ̀ yẹn 700 èmi fi bínú kúrò wájú wọn mi ò sọ̀rọ̀ wọ́n wá bá mi èló ni mo ní 500 bàtọ́ yá mo tún ní 400 wọ́n bá ní wọ́n bá fa nose mask because wọ́n wọ nose mask wọ́n dé kíní fìlà white kọ́ báyìí táwọn afá máa múra yẹn ó gbé nǹkan kan síwájú téèyàn bá ń bọ̀ láti ibi iṣẹ́ báyà wọ́n á lọ lé wọ́n wá ń wẹ́rò báwọn ọlọ́kadà ṣe máa ń wẹ́rò onímọ́tò ṣe máa ń wẹ́rò náà pé káwọn fi ṣe owó epo wọ́n bá ní 500 naira mo bá ní òkè jẹ́ kí n gbé mo èèwọ̀ báìkì yẹn he now mention one thing to me that àwọn ò ní gba ọ̀nà àga o wípé èbúté làwọn máa gbà ní wọ́n sọ pé ẹgbẹ́ èbúté ẹgbà ẹni rẹ̀ kéèmí ṣáà ti délé ó wá pa òwe kan fún mi pé ọlọ́pàá gbọ́n ẹ olóògbà wòrò olóògbà kọ̀rọ̀ ṣèbí last náà máa padà dé station èmi náà tún fi ṣàwádà pé àbí o wàá padà dé station láì mọ̀ pé wọ́n ti pọ̀fọ̀ fún mi bàtà à ń lọ lébùté yẹn wọ́n yà sọ́dọ̀ woman kan níbi sáìdì èbúté níbi Délé Kútì woman yẹn máa ń ta búrẹ́dì lálẹ́ mo mọ bẹ̀yẹn dáadáa because bus stop bí àwọn ọ̀rẹ́ mi nìyẹn ó béèrè lọ́wọ́ woman yẹn pé fóònù àwọn ńkọ́ woman yẹn sọ fún wọn pé wọ́n kàn tẹ̀ tí ń pè yín látàárọ̀ kìnnìkan àmì ti ṣàjọ rẹ́rìn síra wọn bá ní àwọn òun ò bá dẹ̀ ti pa fóònù yẹn o ó ṣàfún ní fóònù yẹn a bá ń lọ àyà ibi táyà àwọn oníkẹ̀kẹ́ kan máa ń gbé igbá àgbọ̀ wá ṣá ìbèṣe ó béèrè lọ́wọ́ mi pé lòun ní 1000 aṣẹ́wó ń bẹ̀ yẹn tó bá ṣe wá ń lọ àti dé ṣólébọ̀ ibi olóòdò àwọn èèyàn tó bá wà familiar mọ́ gbogbo street mo mention yẹn máa mọ̀ bẹ̀ àti dé ṣólébọ̀ àti kọjá ṣólébọ̀ junction ó ṣàwọn sọ bí mi pé ṣé mo lè ṣe transfer mo ní mi ò lè ṣe transfer next thing tí ma rí ni pé ó ń fi ọwọ́ kan wa bike ó ń fi ọwọ́ kan tú nǹkan ibi àpò tí mo ní wọ́n gbé síwájú yẹn wọ́n fi ọwọ́ kan tú nǹkan bẹ́ẹ̀ mo wá ń yọjú wo báyìí mo ṣáà ń yọjú mi ò rí nǹkan kan mọ̀ pé ṣé máa yé ìyún oko ni àbí kí náà ń ṣe mo ṣáà ń sọ sọ́kàn ara mi pé nítorí tó bá máa ṣẹlẹ̀ lórí báìkì yìí èmi àti àjọ máa fà á immediately tó ti ń yọwọ́ yẹn mo ṣáà pé orúkọ Jésù because mo èrú bẹ̀rẹ̀ sí ní bá mi I started feeling weird like I don't know what is wrong again the next thing I will smell is that I'm smelling something it smells so sweet òórùn bí lọ́fíńdà òórùn bí air freshener yes òórùn bí air freshener òórùn bí tùràrí like bí pé kí wọ́n á join òórùn mẹ́ta pọ̀ sínú nǹkan ẹyọ kan immediately ó wà just nose mask here mo smell òórùn yẹn báyìí ó kọ́kọ́ ṣe mí wí mo sùn Kemi àti mi mo wá bára mi jà pé mo mà ti ń sùn èmi kan ní ò sùn jàre pé irọ́ ni mo tún sniff ẹlẹ́ẹ̀kejì mo tún sùn ẹlẹ́ẹ̀kejì yẹn mo tún wá sùn bí mo tún wọ̀ gé yìí mo máa ń sùn iye mi kàn sọ ni pé gbọmọgbọmọ lẹ́nu yẹn kó ti fẹ́ gbé mi lọ bí mo bẹ̀rẹ̀ sí ní gbà nìyẹn mo wá bẹ̀rẹ̀ sí ní gbà lágbára I have to cover my nose
mo ní láti bomú mi bí eléyìí, I have to cover my nose because tí mo ń gba yẹn mo ṣáà ń gba strength mi ti ń lọ nǹkan tó kàn wá sórí mi ni pé jábọ́ ọdún fò jábọ́ mo èfò jábọ́ lórí ọ̀kadà yẹn nìyẹn mo èfò jábọ́ yẹn mo somersault like more than 4 times mo wá ń wo lọ́ọ̀kan tó dúró mo somersault ní suya sport àwọn èèyàn tó mọ ọ̀nà gbogbo mo suya sport yìí dáadáa níbi car wash mo somersault láti ibi kan báyìí tó ti máa fi port rent mo somersault dé car wash àwọn èèyàn wá dìde sí mi I cannot talk again ohùn mi ti sá lọ you can hear my voice now ohùn mi ti sá lọ the next thing kó tí mo kàn gbọ́ ni pé ó fẹ́ gbé mi lọ nìkan ni mo lè sọ bóyá pí kéré nìyẹn bóyá rí pé àwọn èèyàn ń bọ̀ fún un. So if you see any bike man that is wearing nose mask lálẹ́ or any kẹ̀kẹ́ that is wearing nose mask lálẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣàyà fún wọn. This is how I can explain like because I don't want the video to be too long torí mo wẹ̀ yàrá TikTok gbà wọ́n lè máa búyàn so bóyá ṣẹlẹ̀ nìyẹn Azuna did not jump pé mo ń drag ẹ because I see comments like did not drag him you cannot drag because kí nìyẹn jẹ́ kéèyàn máa sùn instantly tó bá ti gbé sínú báyìí bí ẹ̀mẹ́rin oorun já nìyẹn yóò máa pass out ni. ṣé rí ìdí tí mo ṣe lọ fọ́nrán gangan nítorí tèmi gan ni nítorí àìmọye ìgbà ni mo ti ní kí ọmọ mi obìnrin gan láti ibi tèmi ń gbé ilé wa gangan torí gbogbo àrẹsẹ̀ pa wa rè súyàyà àìbọ́mọdé ṣeré alẹ́ nígbà tí n bá lọ Nàìjíríà n ò sáà ní í ṣe kí n mọ́ délé mi gbogbo àrẹsẹ̀ pa mi rè ibi tó sọ pé súyà sport yẹn ẹ ra súyà báyìí a máa tó bẹ́ẹ̀ gbé mọ́tò ńláńlá ni gbogbo bẹ̀ ni mo mọ̀ ká tó débẹ̀ alábùlà kan wà ńbẹ̀ fún gbogbo ẹni tó bá mọ Ìkòròdú dáadáa láti èbúté yẹn máa lọ sí ọ̀nà gbogbo kó tó dé gbogbo tó fi yà sága tó fi yà sí Chevron Estate oh my god gbogbo bẹ̀ goose people ó mú mi bí ṣe ń sọ ni goose people mú mi bí ṣe ń sọ ni torí ẹ̀ mo mọ ewu tó wà nú ẹ̀ ibi tó ti yí bọ́ọ̀lẹ̀ tó ti já bọ́ọ̀lẹ̀ yẹn mo mọ bẹ̀ ó ń ríǹgì lórí mi báyìí ni ó ń play out nínú ọkàn mi ẹ jọ̀ọ́ gbogbo àgbègbè tẹ́ bá wà ojúlala kan fi sọrí ẹ mọ́ sọ́ra yín o. ó dáa ní báyìí ká tó wá mọ̀ wọnú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ nǹkan kan mọ̀ ń jà káàkiri táwọn èèyàn ń sọ̀rọ̀ sí ẹ ti gbọ́ tí ìyá wa Àbíkẹ́ Dábírí tán sọ wípé àwọn gbìyànjú ó dáa ká tó wọnú yìí gan lọ tẹ́ ń wò náà ni Kemi badenoch tọrọ ẹ̀ ń já rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí tó náà win ní UK tó jẹ́ olórí conservative òun àti bàbá rẹ̀ bàbá rẹ̀ Yorùbá ni àwọn tán náà mọ̀ wọ́n ti wú píkọ̀ bàbá rẹ̀ jáde ó nìyẹn nígbà tó wà ní kékeré ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló wá sọ̀rọ̀ láàrin òun àti Àbíkẹ́ Dábírí o wọ́n náà reach out sí ló bá snob àwọn ọmọ ọlọ́mọ yìí gan náà tí ẹ pọ̀ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Àbíkẹ́ Dábírí ìyá wa bó lẹ́yìn náà ṣe reach out sí sọ́bẹ̀ tó bá jiná tẹ́yìn náà lẹ́yìn náà mọ́ wá kiri ni ó ṣe jẹ́ ọbẹ̀ tó jiná lẹ̀ mọ́ wá kiri ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn náà. You see, it depends if she identifies, you see, as the Nigerianness in her. You know, we've reached out to her once or twice without any response. So we don't force people to accept to be Nigerian. So if you appreciate the Nigerianness in you and you want to work with us, we're open to everybody, but we cannot force you to appreciate the Nigerianness in you. You remember the Miss Universe Nigeria in South Africa? She until she got into a little problem with South Africa, and she identified with Nigeria, came to Nigeria, we hosted her, received her warmly. Right. Listen, as long as that blood in you, you're Nigerian. So it's that to Kemi to decide whether she appreciates the Nigerianness in her, whether she wants to work with Nigeria, but we'll be glad to, but we cannot force anybody. There are some who will tell you that, I don't like that, your country. We can't force them, but we work with thousands and millions of Nigerians who are proud to be Nigerian, despite the challenges. I would believe that no matter what, we are simply the best in the world. And despite our challenges, we'll get to where we truly belong. ṣùgbọ́n èèyàn ọmọ Nàìjíríà ẹ̀ dá o láti ìgbà tí Kini ti ń jẹ́ rìnrìn tó wá ń bi àǹtí Dábírí wípé where do they belong? ẹgbẹ́ ìwé ní Nàìjíríà belong. bó bá jẹ́ yín náà ní kílẹ̀ ẹ̀sìn tẹ́ ẹ bá wà ń rúpọ̀ tí wọ́n wá rí i pé ọbẹ̀ ti jiná. òun ló wá dífá èyí tẹ̀ ń gbọ́ mi ìtẹ̀ wà ń diaspora kí ló dé tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò tí ì wá yín wá. kàn ní kẹ́ ẹ wá identify pẹ̀lú àwọn ẹni tó wúlò náà ń wá kiri. mo tún kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ lẹ́tọ̀ ní ó ga o ìròyìn ńlá la fi bẹ̀rẹ̀ lónìí ọjọ́ kẹfà ní oṣù kọkànlá ọdún 2024 sẹ́yìn náà ti gbọ́ ẹni pé kí ni ó dáa
ẹ jẹ́ n kọ́kọ́ kí yín náà ẹ káàbọ̀ ẹ ṣeun àná bó lójú ọjọ́ lọ́dọ̀ yín sáyọ̀ àtàlàáfíà ni mo bá yín mo sì mọ̀ pé ó dájú ayọ̀ àtàlàáfíà náà ni n ó bá yín torí ayọ̀ àtàlàáfíà lèmi náà wá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè tó tún jí wa sílẹ̀ alààyè adúpẹ́ pé òkun ìwọ Ọlọ́run ẹ ṣé o lórí ayé àwọn olólùfẹ́ wa adúpẹ́ lórí ayé àyà náà onípátákì gan ó dá ibà ròyìn náà ní ibà bí wọn débẹ̀ ibà létéńté ibà gbàǹkọ̀gbì èmi náà ní ibà ìfẹsowápọ̀ ibà sàn láàrin ajé ní mú ní pẹkọrọ ibà òdodo ibà òtítọ́ èmi náà ní ibà nàmbẹ̀ sísọ lójú eégún èmi náà ní ibà rìn gínìgínì tíkú mi àìtíkú yọ àtún fi ìròyìn tòní tíkú ara wa seriousness pọ̀ nù ìròyìn tòní o àmọ́ mú kọ̀ọ̀kan èjèèjì àmọ́ nàmbẹ̀ jẹ́ ń dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù lónìí o ó dá o àkọ́kọ́ nínú báyọ̀ ẹjọ́ ẹ bá pín kókàlẹ́kókàkó ìmọ̀ràn yín náà sì ṣe kókó nínú comment section ibẹ̀ láyé àti mọ́ mú àwọn abala comment section tí mo ń lò fún ẹ̀yin olólùfẹ́ wa tí mo gbé yín débẹ̀ ó dẹ̀ jẹ́ wọn a mọ̀ gbé yín dé bọ́sọ̀bù alákọ̀ọ́kọ́ tó jẹ́ àkórí ìròyìn lẹ́yìn tá a ti wọlé látòrí ìròyìn lérèfé nínú àkórí ìròyìn tòní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ó mà ṣe ní láàánú o wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn ọ̀gágun Lágbájá Taoreed wọ́n jáde láyé wọ́n jọ́ lọ́run nípè àná náà ni mo ti ń fura nígbàtí mo ti gbọ́ wípé ààrẹ Tinubu ẹni tí wọ́n fi ṣe dígẹrẹwu tí wọ́n sọ wípé wọ́n fi délé àfi bí ààrẹ Tinubu bí wọ́n ṣe fi oyè kún oyè rẹ̀ wọ́n promote ẹ̀ nísàn kan náà mo ní eléyìí ṣe fìdí ẹ mọ́ mo rò pé wọ́n ti gbọ́ gbogbo bíṣẹ̀lẹ̀ náà ṣe ń lọ báwọn èèyàn wọ́n tó ti ń líǹkì ẹ̀ padà sí kéèsì rúùtù wọn lórí rúùtù lé wọ́n ga o abẹ́ ìwà rí tí Ọlọ́run gbẹ́ ẹjọ́ gbà bẹ́ẹ̀ wá rí ọ̀nà àrà àti ọ̀nà yanu gbogbo orí kọ́ ló ṣe é ṣẹ́ ó bá wù ìkẹ́ ní kò sí tó kan rúùfù ń bẹ́ ó ti ó dá wàá gbẹ̀yìn débẹ̀ o gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì là á ṣe àtótónu lórí rẹ̀ lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn kejì náà láti gbọ́ o tí wọ́n ní ààrẹ Tinubu eléyìí tá à ń sọ ìgan ló yẹ kó kọ́kọ́ léwájú ṣùgbọ́n Lágbájá ti fi kú sàgbà bẹ́ẹ̀ náà lẹ́ni tó gbapò rẹ̀ bí ààrẹ Tinubu mọ́ ṣe dírẹ́sì ẹ̀tàn promote ẹ̀ àmù fọ́nrán yẹn wá fún yín àwọn náà sọ̀rọ̀ wọn gbára wọn yànjú wọn ṣe fìdí ẹ mọ́ o wọn ti confam wọn náà báwọn náà kò jù bá náà lọ bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi látún ti gbọ́ o wọ́n ní Wike ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn oníbàárà l'Àbújá o ó sì ń kìlọ̀ fún gbogbo àwọn ẹni tó bá léèyàn ń bẹ̀ gbogbo àwọn ẹbí yín tẹ́ bá mọ̀ wípé wọ́n ń ṣagbe ní Àbújá mo ní iṣẹ́ rí ọ̀rọ̀ Wike bó tiẹ̀ ṣe ń sọ gan-an ẹ mọ̀ wò pé kí ní ṣe Ọ̀gbẹ́ni àmú fọ́nrán rà fún yín lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi o ẹjẹ́ asárédé ọ̀dọ̀ Ndume nílé ìgbìmọ̀ asòfin àgbà Ndume yarí ó sọ̀rọ̀ ó sì tún tabá ààrẹ Tinubu ń jọ bẹ́ẹ̀ ni pé àgbo rẹ̀ tó fẹ́ ìrìn lọ agbára lórí ìmúwá o ó ní tax reform ìyẹn VAT tí ààrẹ Tinubu fẹ́ gbé wá sílé ìgbìmọ̀ asòfin ó ní dead on arrival ni ó ló ti kú òkú náà ń gbé bọ̀ pé kò ṣeé jí mọ́ pé kò ṣeé dóòlà mọ́ pé ẹ̀mí ẹ̀ ti sọnù mo ní ààrẹ gbé tax reform àbádòfin wá síwájú yín pé kẹ́ ẹ deliberate lórí ẹ̀ ẹ sì wá sọ pé kó tiẹ̀ mọ́ tiẹ̀ wulẹ̀ ṣòfò gbé wá mọ́ ẹ̀gbọ́n tọ́ga yín sọ ní ilé ìgbìmọ̀ asòfin senate president tó ní òun àti ààrẹ tíjọ lẹ̀pọ̀ pé èkúrọ́lá alábàákọ́ ẹ̀wà wọn wípé gbogbo ń tààrẹ bá gbé wá kàn tó tiẹ̀ yẹ̀wò kàn tó mọ tó wà náà làwọn ó buwọ́lù nínú ọkàn àwọn kan tó buwọ́lù pẹ̀lú ọwọ́ ìwọ̀ wá ń sọ wípé dead on arrival ni pé ó ti dòkú kan tó gbé dọ́dọ̀ yìí ìtumọ̀ ẹ̀ náà ni pé àwọn ò ní buwọ́lù kí ló dé tán sọ bẹ́ẹ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni wípé kì í wá sáwọn nìkan o nítorí wípé àwọn NEC àjọ NEC yẹn àpapọ̀ ẹgbẹ́ àwọn gómìnà àwọn náà tún ti tún ìpàdé ṣe wọ́n láwọn ò fọwọ́ sí VAT ààrẹ Tinubu sì ní rárá kò sí tẹ́ ṣe àwọn ò lè rìvásì àwọn ò lè dá padà kì í sówó bàbá Ìjẹ̀bú lélẹ̀ wọ́n lè dá padà ní ẹ̀ tí bá pò nítorí pé wọ́n tún wá ń fi àkó ìran ààrẹ Tinubu létí pé ṣe bẹ́yìn náà ti sọ bẹ́ẹ̀ rí láyé ìgbà Buhari àti pòlítíkà ọmọ yín pòlítíkà tó ti ẹ̀ sọ pé ẹlẹ́ẹ̀ní ọmọ tó ti wo eyín tó ti wúrùgbọ̀n funfun ní political setting ṣùgbọ́n Ọ̀ṣínbàjò gbogbo alamọ̀ pátá bẹ́ẹ̀ ẹ̀yin náà ti ṣe lẹ́jọ́ bó ti jẹ́ pé àárín yín ògùn régé mọ́ kò dán mọ́rán mọ́ ṣùgbọ́n àrífọ́nrán ibi tẹ́yìn náà ti ń sọ fún Ọ̀ṣínbàjò lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀ yín tán ṣe kòlókíọ̀mù fún yín àbíkó náà ṣe pé ẹmọ̀ kan máa ń ṣe kòlókíọ̀mù fún bàbá wa Tinubu tó bá ń ṣe báyìí wọ́n ní fọ́nrán yẹn àtẹ fọ́nrán yẹn sí níbi tí bàbá ti ń sọ wípé ẹ má jẹ́ kí wọ́n fi VAT kankan sí orí ọwọ́ ọjà ó ṣe wá jẹ́ nínú ìjọba nígbà tẹ́yìn advice ìjọba kan pé kán mọ́ fi VAT sí èlò ní dọ́là ń gbà náà nǹkan sì ṣẹnu re díẹ̀ ńgbà tí Buhari àbí kílẹ̀ nǹkan ṣẹnu re jù báyìí lọ ńgbà tí Buhari
ó ti ẹ̀jẹ̀ pé wọ́n ní Buhari náà ló bàjẹ́ ó sì wá jẹ́yìn tẹ́ advice Ọ̀ṣínbàjò pé kó sọ fún Buhari kán mọ́ fi VAT sí ẹ̀yìn lẹ́wọ́ fẹ́ gbé VAT kan lẹ̀ ẹ rí pé ilé ayé yìí kéèyàn mọ́ tẹ̀lẹ́nu àmú gbogbo fún ọ̀ràn yẹn wá fún yín àti ibi tí Ndume náà tó ti tabalẹ̀ tó tabako àmú wá fún yín lónìí kò ní dọ́là ọ̀rọ̀ táàkì fẹ́ dá wàhálà lẹ́ o. bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti rí o ní Àbújá lélẹ̀ ti ṣẹlẹ̀ kì í ṣe lọ́dọ̀ Wike àwọn èrò Àbújá ọmọ Nàìjíríà ló túyáyá jáde o wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de mo ní ẹrù ọba yín ní ẹ mọ̀ pé wọ́n máa ń mú yàn wọ́n máa ń mú àwọn olùwọ́de lábẹ́ ìjọba èmi lókàn wọn ní rárá wọ́n ní wọ́de ilé wọ́n ní kì í sàárẹ̀ làwọn ń dojúkọ mo ní ta wá lẹ dojúkọ ìṣẹ́nú Àbújá lẹ ti ń ṣe ni wọ́n bá gbọ́ ìró òlu yín tàbí tẹ́ ń pariwo wọn ní rò pé bóyá ẹ̀yin náà tún fẹ́ gbàjọba sẹ́ẹ̀sà lo àsíá wọn láwọn ò làsíá ṣùgbọ́n àwọn lo bánà ta wá ni mò ń wò èmi náà bá rí pé Mele Kyari rè ọ̀gá wọn NNPC kí ló ṣe wọ́n mọ̀ ṣe ìwọ́de lòdì sí Mele Kyari wọ́n wọ́gi lé báyìí ni wọ́n ní àwọn káńsù ẹ̀ mo ní kí ló dé ẹni tó sẹ̀ sọmọnù ẹ̀ tí ẹ̀ ó sẹ̀ sọmọnù kíni wọ́n ní ó sẹ̀ sọmọnù kíni ẹjọ́ ẹ lépò lórí oyè bẹ́ẹ̀ náà sì ní ká yẹ ọwọ́ rẹ̀ wò EFCC ìdásẹ́ màdírẹ́sì rẹ̀ ní àwọn ọmọ bẹ̀ àwọn òfin yín mo ní Abba Kyari tẹ̀ fún kó dà á mú yín débẹ̀ bus stop yẹn gangan nínú àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà nínú àkórí ìròyìn mi láti gbọ́ táwọn èèyàn ń tẹnu àbùkù bá Fubara gómìnà Rivers wọ́n láṣejù tiẹ̀ náà ń pọ̀ kí ló dé nínú pé wọ́n fún ọ ní allocation ìwọ náà ní lọ́wọ́ o sì tún wá gba ṣọ́ọ̀ṣì lọ o wá rè ń declare owó ìjọba 200 million olóò fún ṣọ́ọ̀ṣì kan pé ṣé ṣọ́ọ̀ṣì ló ní ìjọba ni pé ṣé ìjọba ló ní ṣọ́ọ̀ṣì ni kí ló tó ń kó wá àwọn fún ṣọ́ọ̀ṣì àwọn ọmọ Rivers yarí o bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà tẹ́nu àbùkù bá pé à ń kí à ń sà olóòmẹ́ni òkú pé wọ́n ti ẹ̀sìn ń bá Wike wí àṣẹ́wọ̀n náà ní lọ́wọ́ ṣé táìmù yìí tó ra location gbà tí yà ń jẹ́ àwọn aráàlú bó ti ẹ̀ ṣe pé ìwọ náà promise pé ó san salary ṣéyún wà ní kò odidi 200 million resource kò sí nǹkan tẹ́lẹ̀ fi ṣe bó bá ti ẹ̀ wà kówó resource ṣé bá pò rẹ̀ lóye ò ti mówó èwo ni ti kìíní èèyàn mélòó lógun gbọ́ àwọn ọmọ Rivers mélòó ló bọ́ fọwọ́ sí náà ní kò rè kó 200 million ó sì tún bọ́ síwájú kámẹ́rà ó tún mú máìkì ó tún tan máìkì ó sì tún sọ síta àmú fọ́nrán rẹ̀ wá fún yín afẹ́kẹ́yìn náà bá a dá sí eléyìí táwọn ọmọ fi kásá gbogbo ẹ̀ ńlẹ̀ lónìí ní abala àkórí ìròyìn ó ní ti arákùnrin kan àánú ẹ̀ ṣe wá o wọ́n ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò mọ̀ ní bá wọn bú ọba àkóso kò ní ìbọn bú òòṣà àkóso láíláí wọ́n ní ó kúkú òjijì látara àrá mo ní àrá sáà gbogbo bá a ṣe máa ń gbọ́ ńgbà náà ẹ mọ́ ṣeré inú àrá ẹ mọ́ tan tẹlifíṣàn nígbà tá a wà kékeré tẹlifíṣàn ní lucozade là máa ń lò nígbà náà white black and white tá a fi ọ̀rá lucozade tá a fi bò lójú a sọ ní kọ́lọ́dù àpàpàǹdodo yóò wà máa wo bí ó sùnmọ́ rè àwọn ṣe nǹkan kékeré bẹ́ẹ̀ náà lẹ́yìn kan tẹ́ ń sọ fún mi inú kọ́mẹ́sẹ̀sán mò ń bọ̀ o ẹ̀ ń sọ fún mi inú kọ́mẹ́sẹ̀sán pé Kemi rè máa bẹ̀ kí n rè wá owó kí n fún neighbor wa bàbá táwọn máa fọwọ́ fa ìlà sára mọ́tò rẹ̀ gbogbo tẹ́yìn náà ṣe ń kékeré ṣé kí n ní kọ́lọ̀ bí ẹ̀yin náà ẹ ronú padà gbogbo tẹ́yìn ṣe ń kékeré ẹ sárántí àmọ́ rántí ń tà ṣe ń kékeré ẹ mọ́ náà rántí ẹ̀yin náà ẹ burú ń kékeré ẹ̀yin tẹ́ ń wò ẹ̀yin tẹ́ ń bú mi ẹ burú ń kékeré lọ́rọ̀ kan o àmúfọ́nrán bàbá tó sọ gbogbo bí ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀ mo wá ní kí wá ṣe Nàìjíríà nìkan ló ti ṣẹlẹ̀ ò bẹ́ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ lápá orílẹ̀-èdè aláwọ̀ dúdú mi wọ́n tún ní àràpá àyàn mo ní ṣé global warming lápẹ̀lẹ̀ yìí wọ́n ní àràpá àyàn àbí sàn ẹjẹ́ yà lọ bọ̀sàngù ẹjẹ́ yà lọ ṣe tutù ó dà ágbé níbẹ̀ lónìí ó ṣe ní láàánú gan ni àdérí jù báyìí lọ nínú abala àkórí ìròyìn ní pápápá gẹ́gẹ́ bí ibà Sánáwọlé tẹ́ fi mí jẹ bus stop tó kàn tí mo gbé yín lọ rèé o ìyẹn abala Sánáwọlé ó yá ẹsẹ̀ cheese ìyá mi Dorcas Jaloza ó yá ẹsẹ̀ cheese ń bẹ̀rùn ó yá kí n sáná sójú yín kí n yà ń fọ́tò ó dá àkọ́kọ́ tá a kọ̀ mọ́ mú bọnu nínú abala Sánáwọlé ó mọ̀ tún ní ti national grid wọ́n ló tún ti paná pu ẹgbọ́n Nàìjíríà wọ́n ló tún ti paná mọ́ yín lójú pé tún níná wọ́n ní national grid tún ní o kí ló fà á nínú October mẹ́ta ní national grid dẹnu kọlẹ̀ ṣé bí wọ́n náà ti tún ṣe ní àná sì ní àwọn náàfù ìyẹn àwọn Nigeria Air Force tán láwọn pa àwọn bandits tí wọ́n fẹ́ disturb àwọn láti mọ́ lè rí ṣe ìyẹn national grid tó ti bàjẹ́ kí wá ló tún ṣẹlẹ̀ sán tó ti ju àdó olóró síbẹ̀ padà ní eléyìí ni ìròyìn tó ń tẹkọ̀ létí sí wa látọ̀dọ̀ minister of power táwọn èèyàn sì tún dẹnu bò wípé wá nǹkan ṣe sí bí kíní yóò bá dáa mọ́
ẹ kúkú dẹnu ẹ̀kọ́ lẹ̀ bó sọdún kan lẹ́ẹ̀ṣẹ́ lẹ́ẹ̀fi ní bó sọdún kan lẹ́ẹ̀fi ní níná ká kúkú mọ̀ ẹ ló ti pẹ́ jù ẹ tí ìmọ̀ ń tẹ́ ẹ wọ̀ ẹ jẹ́ rè ràtùpà kẹ́ra kándù owó sólà sí wọ́n ní ìsìn wọ́n ròyìn solar panel sí tiẹ̀ mọ́ ń last ṣé mọ́ ń last wọ́n ròyìn ẹ̀ ní ìsìn táwọn èèyàn fi ń sọ̀rọ̀ àjìjà Nàìjíríà ní ìsìn ẹnba tí lówó rẹ̀ yóò ya ara sólà yóò mẹ́mí ẹ̀ kó nínú NEPA national grid ń kú dákúdájí bátìrì yóò mo rántí ìpolówó yẹn náà láyé ìgbà ẹ jẹ́ mọ́kàn yín kò ń bẹ̀ kẹ́rẹ́ owó jọ kẹ́rẹ́ mọ́ ra sólà tàbí kẹ́rẹ́ ra àwọn onípòpò pòun lórí Amazon àbí lórí kílẹ̀ ńlò lọ́dọ̀ yín Nàìjíríà tó lè pàwọ́ fáànù ooru tí ó sì pàwọ́ fóònù nǹkan méjì tó gbáyé nù bẹ́ẹ̀ bá ti ní fáànù tó rú òmú yín tí fóònù ọyẹ́ tiẹ̀ tó bẹ̀rẹ̀ Nàìjíríà sọ́yẹ́ sì mú Nàìjíríà náà sà tí sì mọ́ bó tútù dé ẹ̀ tí nídìí fáànù ó dáa bó tiẹ̀ ṣe fóònù tẹ́mọ̀ rí ń fi cháàjì fóònù ó dáa tọ́yẹ̀ bá sì rí fóònù lò Nàìjíríà yóò lé o national grid kan paná púpúpúpúpú. ó dáa gbogbo wọn má ṣe ṣe ìgbà tán bá rí ṣe àmọ́ múròyìn ẹ̀wà fún yín ṣùgbọ́n wọ́n kà lé ní èjì wọ́n lẹ́lẹ́kẹwàá rèé o in 2024 ẹlẹ́ẹ̀kẹwàá rẹ̀ ọlọ́run ó sì kóṣù mélòó tí 2024 fi parí ọlọ́run ló mọ iye collapse dákúdájí tá àkáǹtì fún national grid bọ́dún yìí ó bá parí kọ́lọ́run ṣàánú wa. ó dáa nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ o tí wọ́n sọ pé àwọn Nigeria Air Force wọ́n ti ṣetán o láti gba 50 ọkọ̀ bàálù ogun láìpẹ́ ìlàgbọ́ ìròyìn kan tán ni wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Ìtàló Italy wípé ibẹ̀ ni wọ́n ti fẹ́ lọ ra àwọn ọkọ̀ bàálù yìí ó wá ń jọ bí ẹni pé wọ́n ti ṣetán bí ẹni pé wọ́n ti kógojá lórí transaction yẹn kankan mọ́ gbé wá ni ǹjẹ́ sáwọn agbésùmọ̀mí ò tún ní ìgbà lọ́wọ́ wọn sàn rí lò dáadáa torí adúró owó tán ná nígbà Buhari sórí àwọn nǹkan ìkòwérín o ṣé wọ́n tún ṣe lè dáadáa sàn tún ní mọ́ ní wọ́n tún ń gba kínní lọ́wọ́ abẹ́ ìjọba Tinubu náà sì rèé rìbádù jáde ní last 2 weeks ẹwà dúró ammunition tán bàjẹ́ ẹwà dúró weapon tí wọ́n finá sí tó sọ wípé ó bọ́ọ̀dì sọ́wọ́ àwọn agbésùmọ̀mí látọwọ́ àwọn security agency. ó kọjá kéèyàn kàn máa náwó túnútúnú kó máa fi ra nǹkan ogun o bó o lẹ ṣe ń maintain ẹ̀ bó o lẹ ṣe ń rí dájú wípé kò bọ́ọ̀dì sọ́wọ́ àwọn agbésùmọ̀mí torí tó bá lè bọ́ọ̀dì sọ́wọ́ wọn kí lẹ fẹ́ fi bọ́ọ̀ jà wọ́n ti lágbára jù yín lọ náà nù bọ́yẹ̀ wà máa yan fanda bí ìgbà tí ọ̀pọ̀lọ́ bá yan níwájú ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí láta merciful God orin táwọn ọkọ̀ fún inú bàbá wa sọ ní adé yóò dáa fún yín o. Nigerian Air Force is fast building the requisite capacity to sustain the operations and maintenance of 50 brand new aircraft are expected to be added to its inventory between December this year and the end of 2026. I personally have been an ardent proponent of research and development for quite some time. I recall as Commander 011 Presidential Air Fleet several years back, I experienced firsthand the serious constraints that accompany our high frequency, high dependency on the importation of aircraft spares and equipment to sustain flight operations. Now, many years later, as the Chief of Standards and Evaluation, with the Nigerian Air Force research and development activities under my purview, I got a clearer picture of the critical role that research and development plays in mitigating our sustainment and operational challenges as a service. bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ wọn ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe drone àti àwọn nǹkan ìjà ogun lókálì ní Nàìjíríà rẹ̀ náà lẹ́wọ̀n yìí o ṣé Nàìjíríà made drone rèé ó dáa bẹ́ẹ̀ wọ́n ní Ṣàkínà àmọ́ ṣe bí ọ̀rá nígbà míì egungun àmọ́ ṣe bí ẹran tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ọmọ ogun Nàìjíríà àti òfurufú ni o àti tilẹ̀ ni o àti torí omi ni wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn tó dé lóní káwá wòhùn ṣùgbọ́n ńgbà táwọn olóṣèlú ti bọ́n tójú bọ̀ lọ́rọ̀ bá dí wọ́rọ̀ nkọ́tọ̀ bí orin Fẹlá. ó rà wà ní ìjù báyìí lọ nínú abala Sánáwọlé ní pápápá àwọn wà á máa fàyín lé àyà lọ́wọ́ gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn bá ń fa ìyàwó tuntun lé ọkọ rẹ̀ lọ́wọ́ pé máa mú lọ afún ọ̀tá pátẹ̀sẹ̀ máa mú lọ n ó mọ̀ fàyín lé àyà lọ́wọ́ ní ìsìn àyà ni ó wà mọ́ gbé yín débẹ̀ nínú abala comment section yóò ṣe yín dáadáa ẹ mọ́ wọ̀rí.
yóò wáyé dáadáa á pàdé ní bọ́sọ̀pù wájú lọ́wọ́ níbi tí wọ́n ti ń tẹran ẹ̀gbẹ́ yẹn èmi ò mọ̀ mu ẹmu ó sì mọ̀ ya ẹran ẹ̀gbẹ́ jẹ dèyìn ẹ̀yin náà ẹ lè bẹ́ẹ̀ bá bá mi ń bẹ̀ á kàn ṣe bí ìṣẹ́jú márùn-ún á jọ ṣe fàájì fẹ̀rẹ́fẹ́ ká tó wá mọ̀ mú ìrìn àjò pọ̀n ẹ̀sùn lẹ̀ àyà ó yá ìwọ náà pápápá mọ̀mọ́ jẹun lórí steering wọ́n fẹjọ́ rẹ̀ sùn mí o wọ́n lọ́ọ́ mọ́ jẹ gálà jù o kò sì sẹ́rán nu gálà mọ́ ẹ sáà mọ́ ọ lọ ẹ mọ́ ọ lọ á pàdé wájú. mo kí í káàbọ̀ sínú abala comment section lónìí o láti ìlú Italy ibẹ̀ la gbà wọlé lónìí at Ezekiel Gbálẹ̀wọ̀n ṣé mo gbà á wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Buonasera da Londra wọ́n ń kí mi wọ́n ní wọ́n láwọn ń kí mi kú rọ̀lẹ́ láti Londra sónú ìrìnkèrindò nínú igbó elégbèje wọ́n lórúkọ àwọn ní ìrìnkèrindò nínú igbó elégbèje rẹ̀ káàbọ̀ ẹ kú rìn o sọ́kò òjèpo ẹ pẹ̀lẹ́ wọ́n láwọn ọba àtijọ́ ṣe pàṣípààrọ̀ àwọn ọmọ ìlú pẹ̀lú ọtí sinapu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ trade by barter irú rẹ̀ ni wọ́n tún fẹ́ ṣe yìí o àwọn ọ̀tá ń ṣe lásán nípa ti Kemi ni o à ń jù wọ́n lọ òṣè wílẹ́jọ́ ìjà ìlara ìtànbọ̀rọ̀ o ẹ bá ń sọ níta lò the Lord will deliver Yorùbá nation for us in Jesus name amen lórúkọ Jésù náà fi ṣe bí mo sọ dé ìbò ẹ ṣeun o Buonasera èmi náà kí yín o ẹ mọ gbádùn ẹ mọ jẹmúlá gọọdìtì at Helen Luther wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby mò ń gbádùn yín gan ni o èmi rò wípé kí àwa Yorùbá rán àyà àti ọ̀gá rẹ̀ Ọ̀gbẹ́ni Bobby lọ sí ìpàdé àwọn lọ́balọ́ba kí wọ́n lọ sojú wa èmi fi ẹ̀mí support pé kí Ìgbòho sá fi ọkàn balẹ̀ síbi tí wọ́n wà o ìyẹn ní Germany bóyá kí a rán àyà lọ náà kí Ọ̀gbẹ́ni Bobby dúró ná ẹkú iṣẹ́ èwo lẹ fẹ́ mú ń bẹ̀ àwa méjèèjì náà lè lọ wọ́n láàní ẹni sọ̀rọ̀ tán o àmì o láti New Jersey USA àyà ò débẹ̀ dandan ni ègbé ni ó gbé lọ́wọ́n lérà àyà wọ́n retí bàbá wa Sunday ro bàbá ọlọ́mí ní ọ̀làlà mújì. Àtàmọ́túndé Ọmọníyì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby this cow clip happened around the summertime about 5 months ago at Ilorin in Ilorin. They took those cows for grazing from the cow market, but the grazing area was a farm in the north far from the cow market and they were want to desist from farm in that locality, but they totally ignored the farmer, so it's question of who is who. Ẹ ṣe jàre ẹ̀yin lẹ bá confam time òròyìn yẹn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ń bí àti ìrìkì nìyẹn torí ẹ̀ la ṣe lò most time tá ẹ ṣe bẹ́ẹ̀ sí bá first of all ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe bẹ́ẹ̀ sí bá confam ẹ̀ most time tá a ṣe máa ń lò ní wípé èmi ò tí ì rírí ń tẹ́mi ò bá tí ì rírí mo tún máa ń fẹ́ tún lò pàápàá jùlọ tí ọgbọ́n bá wà nínú ẹ̀ mo fẹ́ káwọn ọmọ Yorùbá rí pàápàá jùlọ àwọn tí ń pe Allahu Akbar lábẹ́ ẹlẹ́hùn torí ààrí wọn nígbà tí Yorùbá kú tán táwọn Fúlàní ń pa Yorùbá ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ọmọ Yorùbá ò dájú kéèyàn pààyàn lásán mọ́ ká wa lára torí ẹ̀ lẹ́sẹ̀ rí tán ń pe Allahu Akbar nínú ibẹ̀ ṣùgbọ́n kán jọ kán jẹ́ kọ́lọ́run ṣe ìdájọ́ rẹ̀ o òun náà láti ti gbọ́ yìí wọ́n náà kìlọ̀ fún wọ́n kìlọ̀ fún wọn dáadáa pé ẹ mọ̀ dé ó ṣe wá jẹ́bẹ̀ lẹ kó ẹran lọ. At Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Sunday Igboho Adéyẹmọ will not be at the meetings. He says that he doesn't have time for it. Baba Masunkuma has sent a message to him that he's coming not now. Ọ̀dàlẹ̀ làwọn ọba ilẹ̀ Yorùbá. Elegushi is Tinubu boys. He's not worth of host Yorùbá king, and Onife said he's not attending the meetings. Elóòótọ́ Orísun Yorùbá is Ilé Ifẹ̀. Elegushi ò sí nínú ọba Yorùbá ọba Buhari ìbílẹ̀ Yorùbá baálẹ̀ ní Èkó ẹgbẹ́ ẹ̀yin ọmọ Èkó wọ́n ń bá yín wí o Tinubu can't downgrade the obas though some of them alátẹnujẹ ni wọ́n o ní àwọn olóṣèlú ṣe ń ṣe wọ́n níṣekúṣe ọ̀rọ̀ ńlá lẹ sọ yóò gbọ́ àwọn ọ̀rọ̀ yín ló mú yẹ́sì dání o ó nípọn o ìyàwó Olúfúnkẹ́ Fájimólú ó dáa wa ti jíṣẹ́ yín o n ò mọ̀ sí wọn ò mọ̀ ń pa ẹ̀ mo ṣe ń gbọ́ for the first time ní o pé baálẹ̀ ọba mọ̀ ni amọ̀mọ́ gbọ́ pé ọba Ẹlẹ́gùṣì ọba Ẹlẹ́gùṣì. Anyways àìmọye baálẹ̀ náà upgrade tán fi dépò ọba. Bẹ́ẹ̀ náà ni at joyfun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby well done sir you are the best. Mo wá dá padà fọlọ́run mo ní God is the best.
Thank you so much at joyfun. Ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ yín o. At moro múbọ̀ ẹja ọ̀sán. Ìyá mi dáadáa Moro Adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi political strategies náà ni wọ́n ń fi àwọn ọmọ tí ààrẹ ní kí wọ́n rìlíìsì ṣe jàre bẹ́ẹ̀ ni gbogbo aláti mọ̀. Gbogbo wa ni ìyá wa kan tiẹ̀ sọ pé wọ́n bá jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ni sán máa tú wọn lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àti ìyá mi Ọláyínká Adésínà ìyàwó bàbá 70 wọ́n bínú mò ń ṣe ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú o wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ojú wọn ajá wọ́n ní orun àkọ́dá ò dàbí àdágbẹ̀yìn o bẹ́ẹ̀ ni Kama Israel let those Fulani people park well and relocated their self and cows back to their territory origin. The Yoruba elderly man that just finished with Seun Okinbaloye said it all because the man came in order to campaign for Tinubu's second term. Òkúpè nọ́mbà wí. Ẹ ṣe ẹ mọ bá ń kí bàbá 70 o, kí mọ́ gbọ́ o. Àtọ́láwùmí Ọ̀ṣínrólúkẹ́ wọ́n ní ṣé mo gbà á? Ọ̀ṣínrólúkẹ́ wọ́n ní wọ́n fàgùn lé wọ́n ní Dr. Baba Òkúpè I have met him once one-on-one I'm disappointed in ẹ̀gbọ́n ṣé ẹkọ́nọ́mì yìí náà ni Ọlọ́run máa fi àtijẹ wá síbi tó ṣòro àmì o ó ga o ọmọ Baba Òkúpè dáadáa láti jẹ ni bàbá ń bá kiri ẹni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ náà ni at Bọ́láńlé Adéníkẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ Ògùn ni mí o ṣùgbọ́n USA ni mo wà báyìí mi ò mọ time mi ò lè comment ẹ jọ̀wọ́ ṣé mínísítà ọkùnrin yẹn ò sí láyé àti ìgbà tí àwọn ọmọ yẹn ti wà ní ìgbèkùn kò yé wa fún o Ọlọ́run á ṣe ìdájọ́ tó tọ́ fún wọn o mò ń gbádùn ròyìn yẹn ṣeun ò yọ̀ọ̀dà fún yín o. N ò sì ní wá yín tí ẹ mọ̀ gbádùn lọ o àwọn USA àwọn ará USA pọ̀ ń bí gan ni. Bẹ́ẹ̀ náà ni at Milayo F Ọmọtọ́sọ mi ò rí bí tó ti fi Èkó pé orúkọ èèyàn Milayo mi Delayo ṣé yóò dáa fún yín ó dà pé wọ́n ṣọ́tì fún Milayo ni. Wọ́n ní àwọn bàbá yẹn jọ̀wọ́ èwo lásán nínú ọmọ Bántálẹ́ ìkan ń jẹ eérú ìkejì ń jẹ yẹ̀pẹ̀ eléyìí lágbára o wọ́n ló ń lọ́rọ̀ gbogbo wọn jàre Yorùbá nation làwọn ń fẹ́ ní tiwa o ìbá má jẹ́ kí etí wa ó di ẹ̀ṣẹ̀hun etí gbogbo wa ò ní di ṣé mo sì gba bo kíní tẹ́ ẹ̀kọ́ sókè Yorùbá yìí tún tí ìkìjú tèmi lọ o èwo lásán nínú ọmọ èwo ló sàn náà fẹ́ kọ typo ní èwo lás àbí èwo ló sàn lèmi kà síṣá ó dà ṣeun àtṣemlọ́gàn wọn ní ẹran kú sílùú àìlọ́bẹ̀ abẹ́ẹ̀rí àwọn mọ̀lúù wa ṣòfò dànù wọn nílọrin ló ti ṣẹlẹ̀ o 5 months ago. àtìmọ́rádéyọ̀ alábàáyá mi dáadáa ọba kọkìnísìn bá gbọ̀nàgbọ̀nà ìmọ̀ gùn ni eléyìí tán kọ sí mi lórí WhatsApp wọn ò tí ì kà tán láti jẹta ẹsẹ̀ ìyá mi o wọ́n ní they were trying to outline the Yoruba nation struggle speakers they are still one Nigeria it's not going area Yoruba nation no going back bàbá wa tiẹ̀ láwọn ò lọ anywhere thank you and God bless you too ìyá mi dáadáa. àti mo dúpẹ́ Sonubi ṣe Sonubi ti Bariga wọ́n ní Òkúpè fẹ́ gba portfolio lọ́wọ́ president Tinubu ni o Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Olódùmarè á wà pẹ̀lú yín bọ́yé sọ náà ni mo yé sọ yẹn o Olódùmarè á wà pẹ̀lú yín o tọmọtọmọ wàá kó èrè oko àjòdélé o from America ṣe àtẹ̀yìn náà ní kú sí àjò láṣẹ Ọlọ́run Èdùmàrè àjọ kórè délé ni àfẹ́rẹ́ ìjẹ́kọ God bless you ìyá wa mo dúpẹ́ Sonubi. Tokodobe Grace Ọlápẹ́jú Yamilada wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please tell all Yoruba nation representatives that will attend the summit kí wọ́n dira dáadáa lọ sí ìpàdé náà o kí wọ́n má bàa tọwọ́ bọ sọ̀lọ̀ ẹ ṣeun àwọn náà ti ń gbọ́ ẹ dira o. Ìyá mi kan ò ní kí wọ́n bá tó kó òrókò òdókò òrókò tó ẹ̀yà àdìrẹ̀ ẹ̀jọ́ o àníwá yín tí o. At Felicia Sobayo wọ́n ní kí ni wọ́n wá Sunday Igboho ní mítí àwọn ọ̀dàlẹ̀ nígbàtí wọ́n bá dúkìá Sunday ọba mélòó ló bá dárò abẹ́ẹ̀rí ó wá dì sí yín ẹ wá mọ̀ wípé ó wúlò fún yín
ó dáa ẹ ṣe bàbá tiẹ̀ láwọn ò lọ anywhere. At Isaac Strong Tower wọ́n ní Falana your silence on Sunday Igboho case make you irọ́ èmi kọ́ ní ìbáyìí sọ yẹn tó Yorùbá nation wọ́n ní wọn wúlò fún Yorùbá nation anyways n ò lè bá wọn dáhùn n ò lè bá wọn dáhùn mo ti bá yín yí kinní yẹn sí Yorùbá nítorí YouTube ẹ máa kọ àwọn kinní ní Yorùbá ibi oh my God bẹ́ẹ̀ náà ni àtàdélé Abímbọ́lá wọn ní ẹ kó ètò ìròyìn àṣálẹ́ o oníjàre my big brother ó dáa ṣeun o wọ́n ń kí wa ní tànà tá à ń kọ kọ́mẹ̀ntì ẹ̀ lónìí bàbá wa Adélẹ́yẹ Abímbọ́lá àbíyá wa ni Adélẹ́yẹ ọkùnrin ni ọ́. bẹ́ẹ̀ náà ni ọ̀kan ní Ọlọ́run Àjàlá ẹ ṣeun ọ̀kan lọ́lọ́run o wọ́n ní ẹkún sí Ọ̀gbẹ́ni Bobby o àwọn Fúlàní wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o àwa Yorùbá ní ká má sùn o ká múra gírígírí. owó èèyàn yòókù tẹ kọ ìwọ̀n orí dáadáa ẹ ti kọ́pọ̀ o ó já mọ́ra wọn mo sáré pé ọ̀rọ̀ kan máa kírun lójú títì ṣùgbọ́n ó ti jápọ̀ ẹ máa bá a kọ́ dáadáa next time. At Stella Odele ìyá mi dáadáa wọ́n ní ẹ jọ̀wọ́ o ẹ bá put more force sí Yorùbá nation by force o gbogbo ètekéte tí ìjọba yìí ń lò ó ti tó gẹ́ ènìyàn ò kì í fi pàṣẹ nǹkan wọ́n ní wọn ò fẹ́ èèyàn mọ̀lágbó ń darin ẹ ṣeun. àti àwa Grace olùṣọ́tò wọn ní kí ló dé tí àwọn mùsùlùmí yìí máa ń ṣe báyìí ná wọ́n ṣe máa kírun láàrin títì àwọn ènìyàn tí sọ ẹ̀sìn díẹ̀ tí ẹ̀sìn ẹ wake up now ẹ̀yin ẹ mọ̀ búyàn àmọ́ ìbúyàn bíi ẹnujọ́ mẹ́ta ìlàmọ̀ sí kìnnílẹ̀ á tilẹ̀kùn mọ́ èbú lórí ìkànnì padà o ẹ jọ̀ọ́ ẹ mọ̀jà búyàn bíi. pọ́ìntì tí àwa fẹ́ mẹ́kì bẹ́ẹ̀ náà ni wípé kí ló dé in the 21st century tẹ́ ń kírun láàrin títì àwọn tí ìjọba ṣe títì fún gan-an jẹ́ kán ní access sí road kò dá o ẹ stop ṣe bẹ́ẹ̀ ẹ ṣe ìyá wa Grace Olùṣọ́tò God bless you ma. bẹ́ẹ̀ náà ni at Esther dada ọ̀pọ̀lọpọ̀ àwọn tó make comment lónìí wọ́n ṣe make comment for the first time ní o wọ́n ní kí Sunday Igboho má lọ sí ìpàdé ìjókòó àwọn lọ́balọ́ba nítorí pé ẹni tí Ọlọ́run bá ń sọ kí òun náà má sọ́ra rẹ̀ o ó dájú ìkànnì púpọ̀ nínú gbogbo àwọn ènìyàn wọ̀nyí àti wípé nígbà tí read more ibi tá àyà screenshot ẹ̀ dénú ẹ̀ mọ́ bínú ìyàwó Esther dada ẹni tí ó mọ̀ kàn báyìí ní at Maggie Fued wọ́n ní Bobby well done ẹ ṣé wọn kan Yorùbá your exceptional presentation of your news is superb. wọ́n ní bíjà bá wà ń bẹ̀ ká parí ẹ̀ orílẹ̀-èdè tó fi rọ́ọ̀sì ẹ̀ sọ máa ṣẹ̀sìn gbẹ̀yìn ni o read more àyà kí ló ń screenshot fún mi ẹ ṣe ìyá wa o presentation mi tó wà exceptional yẹn mo mú lo mo wà ní jẹ́ kó rí mi wújù n ó tún fi iṣẹ́ kún iṣẹ́ mi ni kọ́lọ̀ wọn bá ń fèrè sí ẹ ṣeun o. àti ìyá mi dára Ṣọlá Òdùmọ̀ṣù wọn ní àwọn màálù ti jẹ májèlé wọn ti ṣi oko olóko bàjẹ́ wọn ò ní ìdí láti yọ ìbọn sí wọn. wọ́n yá dá àwọn olówó wọn lóró bí wọ́n ṣe ń fìtínà àwọn ọmọ Yorùbá ní òkè ògùn abẹ́ẹ̀rí kò tiẹ̀ tí ìjọra wọn gan àwọn pa èèyàn àwọn àgbẹ̀ pa màálù ṣé ẹ̀mí màálù wá lè pààrọ̀ èèyàn àwọn kan tó ń kànú ẹsẹ̀ ìyá mi dáadáa àwọn òní wáyé tí o bó o ní Trump wọn ló ti wọlé lọ́dọ̀ yín o ẹ mọ̀ gbádùn Trump lọ o. a tún wá rí cruise iṣẹ́ ìbẹ̀rẹ̀ lamẹ́ríkà ni yóò mọ̀ ju lámbà sọ́tún sósì ni Trump àti míìsì rẹ̀ ẹ̀rí yóò tún bẹ̀rẹ̀ báyìí ọ̀rẹ́ rẹ̀ ló sì wà ní Twitter báyìí. Àtìmúyìwá Adébánjọ wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ afẹ́ kí àyà mari bobrisky kí a fi ṣe launching Yorùbá parapọ̀ in fact mi ò mọ̀ tí mo lè fi èsì tí mo lè dá Àtìmúyìwá Adébánjọ ìlóhùn n ò mèsì tí mo lè dá yín lóhùn o ẹ fẹ́ fi àyà kó mari bobrisky láti bó síbo sánjọra wọn ni ṣé ẹ bá ń dán lóhùn ẹ bá ń dá brọ́dà wa ìlóhùn ẹ bá ń dá bàbá yìí lóhùn ẹ bá ń tẹ̀sí wọn lójú àyà yín náà ní kórè ìfẹ́ bobrisky yẹn o. àti yàwó aráfẹ́ àtẹ̀yí ó wà wí wọ́n nígbà tí èsì ń jẹ elégbò kò sẹ́ni tó sọ̀rọ̀ orin nígbà tí elégbò wa ń jẹ sísìn wọ́n wá ń kígbe láìláhù oníkúlùkù ló máa jẹ ìrẹsì ọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni. At Vision Wonder wọ́n ní you should go and look for your neighbor Baba Onirinot and give him some money for all the trouble you put him through when you were young ẹ ṣe
ẹ̀yin gan oní trouble lẹ́yìn náà ẹ̀ máa fa trouble. ṣé ẹ lè búra pẹ́yìn ò fọwọ́ kọ kìíní sára mọ́tò tó dọ̀tí rí? ẹ fọwọ́ kọ nǹkan sára mọ́tò tó dọ̀tí rí? ńbẹ̀ wà ń kékeré Vision Wonder orúkọ yín dà. bẹ́ẹ̀ náà ni at Olúṣọlá Àyìndé Fákẹ́yẹ wọ́n ní Yorùbá nation must be adequately represented at the special committee meeting of the 7th November 2027. ọ̀la náà ni Yorùbá nation is the best settlement. Amalgamation is condemnable and unacceptable. It is conspiracy against the people. ọ̀rọ̀ ńlá. eléyìí náà ni ó wàá mú wa fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lọ sọ́dọ̀ Koiki Media lórí ọ̀rọ̀ ti àwọn lọ́balọ́ba dé àwọn àṣírí kan ń tú wọ́n sì já wa sí nǹkan kan àwọn èèyàn wa ti gbọ́ dáadáa wọ́n ń pín ṣùgbọ́n gẹ́gẹ́ bí ibà kéde Yorùbá tèmi náà jẹ́ ẹgbàá láàyè kí n lò ẹ bá ń sá sí ilé agbára. This is the 6th of November 2024 on the platform Koiki Media, bringing the world closer to your doorstep as we are now asking questions surrounding the visit of the Foreign Secretary to Nigeria, David Lammy. Why are we asking this question? According to David Lammy and the press release by the British government on their website gov.uk, they are asking Nigerians that we should keep Nigeria together for 50 more years. 50 more years in the sense that the British government says that Nigeria will be in a better place by 2075. It will even be the 5th largest economy in Africa. And what that means is that the British government does not want the breakup or dissolution or those campaigning for self-determination. Could this also mean that that is the reason why the kings will be having their meeting on the 7th of November, which is tomorrow, where they will be gathering and be signing a new 50 years deal to keep Yoruba people in Nigeria? These are questions that we are asking many people this afternoon, that we have been telling us that after Igbo's letter to number 10 Downing Street, there is a lot of move by the British government and the monarchy system in Nigeria to keep us together, and maybe that is the reason why David Lammy has been put on the flight to go to Nigeria, visit South Africa, but the South Africa is just a gimmick. The major part of it is Nigeria. But if David Lammy flew to Nigeria alone, it will flag up. ẹ̀yin wọn náà lẹ ti gbọ́ yẹn o ẹ ṣé bàbá wa o gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí pé kí n kọ̀ǹfàmù mọ̀ ni látọ̀dọ̀ Koiki ṣùgbọ́n àlàyé tẹ̀mí kàn fẹ́ ṣe lórí ẹ̀ náà ni pé ṣé ẹ rí pé àwọn náà wọ́n ń pa ó kan pọ̀ méjì ni pé could it be ṣó lè jẹ́ ẹ jọ ntán bá sọ ni kẹ́ ẹ sọ o ntán bá sọ ni kẹ́ ẹ jẹ́ á sọ ẹ mọ̀ jẹ́ ká yí ọ̀rọ̀ tí bàbá wa Koiki Media sọ o bọ́n ṣe sọ iná ó yẹ kó yé wa Yorùbá bó tiẹ̀ jẹ́ pé èbò náà fi sọ ṣùgbọ́n wọ́n ń pa ó kan pọ̀ méjì ni wọ́n ń wo possibility nítorí ẹ̀ náà làwa náà ṣe ń bẹ̀bẹ̀ wípé ìbá dáa ká lọ wo ohun tán fẹ́ tọwọ́ bọ̀ gbó ká gbé àwọn èèyàn dìde ní Nàìjíríà kán sì dira kán náà lọ bẹ̀ bóyá kán tiẹ̀ mọ̀ jẹ̀ kán mọ́ ẹ mọ̀ jẹ́ aṣọ gbọ́ ọ̀rọ̀ ìlójú afẹ́fẹ́ mọ́ káwọn èèyàn wa náà wà ń bẹ̀ ṣùgbọ́n kán ṣe bí ẹni pé àwọn ìbá dáa kán ṣe bí ìbá dáa ká mọ̀ sọ jù láàrin tiwa ní ìpàdé ọlọ́mọ lé ní o kán mọ̀ jẹ́ kán mọ̀ pé àwa. àyà will you just mèsọ́nù mẹ́rin kó gbẹ́nu rẹ̀ dákẹ́ àti ní ọmọ tú àṣírí mọ́ lórí afẹ́fẹ́ kó gbẹ́nu ẹ̀ sọ̀hún. mo ti gbà lọ́wọ́ àyájà rèé ó yẹ ẹ mọ́ bá ń ká lọ kí n wá mọ́ gbé yín débẹ̀ náà àkójọpọ̀ òròyìn mi ọ̀gá rẹ̀ ni mo ti ní ó yẹ wá mọ́ gbogbo ó ti mọ̀ jù ó fẹ́ mọ̀ ju oníkíní lọ wá mọ̀ wá sọ̀rọ̀ ń ta mọ́. ẹ̀yin èèyàn mi ẹ̀yin náà ẹjẹ́ àfilẹ̀ báwọn wọ́n rán èèyàn lọ wọ́n rán èèyàn lọ ẹjẹ́ àmọ́ wòran ṣùgbọ́n iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ ẹ rí fọkànbalẹ̀ bọ́ a bá sì rí bí wọ́n bá gbé inú kinní bá a bá rí pé tẹlifíṣàn wọ́n sọ wọn àbí lórí ẹ̀rọ ayélujára ẹ mọ̀ sọ pé ibo wa ni Yorùbá nation wà àwọn wo ló lọ represent ẹ mọ̀ béèrè bí Yorùbá nídìí obìnrin ìjẹ́kú ẹ mọ̀ béèrè kò sẹ́ni tí ó lọ ọbẹ̀ wọ́sọ Yorùbá nation lọ ṣùgbọ́n mo ti pa àyálẹ́nu mọ́ kó wọ́n jà yín sí tán ó yá ẹja wọnú àkójọpọ̀ òròyìn lọ
ẹ ṣeun o bàbá wa Koiki Media yọ̀ọ̀dà fún yín àkíyèsí pàtàkì yẹn ó ṣe kókó gan ni. ó dá o ẹ káàbọ̀ padà o mo lérò wípé ẹ ní ìrìn àjò ayọ̀ a sì dúpẹ́ pàpàdé láyọ̀ ibà ròyìn náà ní ibà sánáwọlé ibà gbé wọlé ibà yànnànà èmi náà ní ibà kọjú abẹ́ǹkó ibà gbáǹkọ́gbì ibà sòdodo kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ ibà pàrònú rẹ̀ ibà inú dídùn ayọ̀ mi kún ibà sàn láàrin ajénímú ní pẹkọrọ honorable ibà rìn gìnìgìnì tí kú mi àìtíkú yọjá mọ́ tí kò ara wa lọ èmi náà ní ibà kéde fún Yorùbá nation àwọn àmọ́ wọnú mọ́tò báyìí àmọ́ fi sí jíà mo fẹ́ kẹ́ ẹ jókòó déédéé tighten your seat belt sẹ́yìn náà ti ra ẹran ìyá yín àti tẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjẹ yín tẹ́ ẹ ra gbìn kọ́ ẹ mọ́ jẹ̀gbìn ó dáa o bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn èèyàn mi wọ́n kàn sí mi wọ́n ní ẹ̀sì sẹ́ǹdì fọ́nrán ọ̀gbẹ́ni tán ní ó ń ṣèṣekúṣe pẹ̀lú àwọn obìnrin ní Equatorial Guinea lánàá ibẹ̀ yìí lẹ gbérò yẹn ẹ̀ ti ẹ̀jẹ̀ àárí mo ní kì í sórí ibi lẹ́ẹ̀ ti rí ọ̀gbẹ́ni yẹn kíkàn ń ṣe fàájì lọ́n ti ẹ̀ ni kó kàn ń sòsì lọ bí ẹran aṣẹ́wo kó sì mú ojú àwọn èèyàn mo rí fọ́nrán kan táwa fi hàn yín èmi ò fi hàn yín níbi tí ọkọ ìkan nínú àwọn tí ó bá sùn tó gbé sójú kámẹ́rà wọ́n pọ̀ o wọ́n fẹ́ẹ̀ ju 300 lọ òun nìkan mélòó sì ni wọ́n ní Equatorial Guinea wọ́n ní wọ́n wọ́ 2 million wọ́n á wò pé sọ́tí ẹ̀ tó Èkó gan àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní ọkọ̀ kan nú wọn tó lọ Dubai wọ́n ló ti padà dé Dubai ló ti rí wọ́n ní àti ẹ̀fẹ́ break díẹ̀ ló kù wọ́n sá ti padà dé ó wá fi kíní yẹn hàn ìyàwó rẹ̀ ó wá ń gbọ́n ẹkún mu báyìí á mú fọ́nrán yẹn wá fún yín ṣùgbọ́n ká tó mú wá fún yín. ẹ já mẹ́nu lé ìròyìn ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè náà gbé wọ́n ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Equatorial Guinea Teodoro Obianga Mangwe ti kìlọ̀ fún àwọn èèyàn orílẹ̀-èdè náà láti yàgò fún ìbálòpọ̀ ní ọ́fíìsì. Mangwe sọ pé ẹnikẹ́ni tí ọwọ́ bá bà yóò jìyà lábẹ́ òfin o. Ìkìlọ̀ yìí wáyé lẹ́yìn oríṣiríṣi fọ́nrán ìbálòpọ̀ tó lu lórí ayélujára nípa orílẹ̀-èdè náà tí wọ́n ló ba orúkọ orílẹ̀-èdè àwọn jẹ́. Àwọn fídíò ìbálòpọ̀ náà ní ìròyìn sọ pé ó ń ṣàfihàn bí òṣìṣẹ́ ìjọba kan Baltasar Ebang Egonga Gonga náà lóòótọ́ ti ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn obìnrin tó fi mọ́ ìyàwó àwọn èèyàn pàtàkì kan ní ọ́fíìsì rẹ̀. Kí ló dé láìsọ oògùn àbí ó fi ń ṣe kìíní ni bóyá ó ń tà fáwọn ìbò bóyá ó fi ń pawó wọlé ó mọ̀ ga o. àwọn èèyàn náà sì mọ̀ pé òun fídíò àwọn kò sálè jó oògùn náà ló lò fún gbogbo wọn. Ọ̀gbẹ́ni Egonga ni adarí àjọ tó ń ṣèwádìí ṣíṣe owó ìlú kúmọkùmọ ẹ̀wọ̀n ọ̀bẹ́ òun náà kówó jẹ náà ṣe rí gbogbo àṣírí rẹ̀ yìí o. Ó sì tún jẹ́ ìbátan ààrẹ orílẹ̀-èdè Equatorial Guinea ikàn ńlá ọmọ ààrẹ lọ ti ẹni ẹ bá rí yẹn náà bí ṣe ń ṣe báyìí ẹni ṣe mo ti wò oníròyìn làwọn àbúgbò ẹ̀ làwọn máa ń wò àyà gan wò ó dá o. ẹ̀wẹ̀ ọ̀gbẹ́ni Egonga ti sọ lójú òpó Facebook rẹ̀ wípé inú òun kò dùn ó. Bákan náà ni fọ́tò ara rẹ̀ pẹ̀lú obìnrin kan àtàwọn ọmọ tí oríṣiríṣi obìnrin ìmí ìkan tiẹ̀ wà nù wọn ń jọ pé kò tiẹ̀ wà wọ́n pátá rárá lọ ọ́fíìsì mọ́ ó ti ìbọn ṣe mọ́ tó lọ ń ṣe lọ́fíìsì nù. ẹ sáà mọ́ túlẹ̀ kó mọ́ para rẹ̀. ẹ bá ń tan fọ́nrán ìkànnù wọn tí ọkọ rẹ̀ mú tásìrí tú tó fi fídíò hàn pé wò bá ṣe ń bọ́ sùn ta bí ayé rẹ̀ ṣe bàjẹ́ ń ta ajá. ẹ bá ń tan fọ́nrán rẹ̀ sí. Non, je suis venu pour une urgence. J'ai même seulement forcé pour avoir une place dans l'avion. Nous sommes arrivés depuis combien d'années à Kamba? Ok, 6 ans. 6 ans. On a combien d'enfants? 3. Je te dois quelque chose. Comment tu me poses les... Ouais, je te dois quelque chose. Non. Je t'ai épousé, non. Je t'ai doté, non. Oui. Tout ton village, et même le quartier, non. C'est toi qui dirige Tams Baby à mort. C'est toi qui dirige Lisette Fashion, Jeanne Fashion, Exotique Ilichi. Tu as combien de voitures au parking? Bah, il y a quoi? Ok. C'est un problème. Prends. Arrête! Tiens, non? Enlève bien tes lunettes avant de voir la vidéo là. Retire, ne fais pas de semblant avec moi. Regarde la vidéo. Tu te vois, non? Hein? T'as dit que je suis comme ça à Dubaï, en plein champ de travail, en train de vouloir crâner. Mes amis me disent que viens voir la liste de vidéos de Balthazar à Kamba. Je ne peux pas imaginer que tu connais ce gars, même dans mes rêves,
les plus fous. Donc, sur 400 vidéos, tu as fait 3, toi seul. Et tu lui dis qu'il te croque l'oreille. Ce que tu m'as jamais dit à moi. Hein, Saka, je te fais quoi? èmi ti ẹ̀ ní àbí wọ́n tún ti ń fi ń ṣe kọ́mẹ́dì àbí kọ́mẹ́dì skit ni wọ́n ní rárá o wọ́n lóòótọ́ ni o wọ́n ní ọkọ̀ yẹn fly wá láti Dubai nínú ọ̀rọ̀ rẹ̀ èmi náà tẹ́tí gbọ́ dáadáa mo gbọ́ Dubai ń bẹ̀ mo sì ń gbọ́ rẹ́gálà fídíò ó ní kó wo fídíò yẹn dáadáa kó bọ́ ìgò ojú rẹ̀ ó ti ẹ̀ ní fọ́nrán kan tán ti túmọ̀ ẹ̀ dáadáa word by word ṣùgbọ́n n ò tètè rí fọ́nrán yẹn mo ní kí n fi eléyìí kí n fi sọ̀rọ̀ àjìjà fún yín wọ́n ní bàbá rígún gbọ́dọ̀ ṣẹbọ bàbá rákàlà gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n mo ti wá nǹkan fi sọ̀rọ̀ ká lè rí lò. Gbogbo àwọn eléyìí gan ni wọ́n ti máa kó àrùn fúnra wọn nítorí nínú gbogbo àwọn fọ́nrán rẹ̀ tèmi wo kò lo rọ́bà dáàbòbò nǹkan bọ́n sùn bẹ́ẹ̀ náà ni ń fọwọ́ sẹ́nu tí ń fi tọ́ sí mo ní mọ̀ ṣe o ayé ìmọ̀ tí wàá bàjẹ́ ó ṣe wá jò nìkan só ń fowó tù hàn lójú ni àbó ṣe é ṣe wípé bóyá ó ń rí wọn mú ṣé àmọ́pọ̀ lórí àwọn irú àjọ EFCC version tí wọ́n lọ́hùn wọ́n ló lórí wọn nìyẹn àjọ tí ń rí sí kọ́mọ́ bá sowó olùkúmọ́kúmọ́ kó mọ̀ jẹ́ wípé ó ti mú ọ̀pọ̀lọpọ̀ nú àwọn eléyìí pé wọ́n sowó olùkúmọ́kúmọ́ wọ́n jẹ́ ń bẹ̀ pé àtòrí ẹ̀ ni ó ṣe wá ń fi gbogbo kínní lọ wọ́n tó sì ń rí wọn mú balẹ̀ báwọn tó ń fi wọ́n panu 1,700,000 and something ní gbogbo wọn ní ikú tó rí agini sáà lò lóko mẹ́rin àwọn obìnrin ẹ̀yìn tèmi o out of curiosity náà ni o pé ṣé ò sàn ọkùnrin olóko nǹkan burúkú tó ń tẹ̀rín gbogbo wọn wá ń tẹ̀dí fún ìyàwó àwọn èèyàn pàtàkì ní o ìyàwó àwọn èèyàn pàtàkì ọ̀gbẹ́ni yẹn ṣe nǹkan mi ò fẹ́ gbàgbọ́ pójú lásán ni ó ṣe nǹkan kó mọ fi wọ́n pawó bóyá fi wọ́n pawó láwọn òyìnbó tó ń sẹ́ǹdì ẹ̀ fún. ó dá ẹjẹ́ àmọ́ bẹ́ẹ̀ tó bọ̀ ẹjẹ́ wá wọnú àgbàmì ìròyìn báyìí mọ́ bá a pín kó kálukú kákó àkọ́kọ́ tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìròyìn àkójọpọ̀ yẹn ìpàdé ọlọ́mọọ̀lú lónìí ó ní ti ìròyìn Taoreed ọ̀gágun Taoreed wọ́n ti di olóògbé báyìí kọ́lọ́ ń jọ kó bá wa tẹ Ọlọ́run ló mọ irú afẹ́fẹ́ tí ó tẹ̀ wọ́n sí torí iṣẹ́ ọwọ́ èèyàn ni ó dìtámì inú afẹ́fẹ́ tọ́lọ́run ó tẹ̀ sí ọwọ́ Ọlọ́run nìyẹn wà wọ́n wá jẹ́ wípé wọ́n tọrọ àforíjì kan náà tó lọ abẹ́ẹ̀rí sáwọn tó wà ń bẹ́ ńkọ́gbọ́n ẹ̀yin olórí àná rẹ̀ ó ti dànù mọ́ òun lọ́wọ́ báyìí òun ti lọ báyìí ó ti fi kú ṣe àgbà àwọn yòókù. wọ́n ní ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ti kéde pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun Taoreed Lagbaja ó ti jáde láyé eléyìí kì í ṣe wípé wọ́n ní wọ́n pé tẹ́lẹ̀ ní iléeṣẹ́ ológun ó jáde wípé ìròyìn fògànà eléyìí ò fògànà ìbálẹ́lẹ́yìn náà fògànà lọ́jọ́ sí ni ó ṣeé ṣe kíkì ní ti ṣẹlẹ̀ gan tipẹ́ kankan fẹ́ ṣètò náà kán mọ́ ti fẹ́ kán ṣe bí ìgbà tí wọ́n bá fẹ́ kéde pé ọba wàjà lábẹ́gà ìsí ìsọba bó ti ẹ̀ jẹ́ pé ọba wọn náà ni láàrin àwọn àmì ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ wọ́n ní kíní kan ló mú orí rúùtù ló mú àwọn ò ní sọ yẹn ń bì tí wàá ní wípé gbogbo ẹni bá ń ṣèkà Ọlọ́run tètè mọ́ bá wa dájọ́ fún wọn ilé ìyá tó bá jẹ́ wípé ìdájọ́ náà ni tó bá sì jẹ́ wípé bọ́lọ́run ṣe kọ́ náà ni yóò mọ̀ jẹ́ sí ọwọ́ rẹ̀ níwájú Ọlọ́run adẹ́dà ṣẹ̀dá yóò ti fojúkojú pẹ̀lú Ọlọ́run wọ́n ti síwèé ìrántí rẹ̀ pé ó yá gbogbo iṣẹ́ tó ṣe wọ́n ti síwèé kan tí rúùtù náà wà ń bẹ̀ bóyá wá ṣe dáadáa bí ò bá ṣe dáadáa wọ́n máàkì ẹ̀ ó dáa ọjọ́ ń bọ̀ lólúwa wí o. ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde ikú olùdarí ilẹ̀ ológun Nàìjíríà Taoreed Abíọ́dún Lagbaja àtẹ̀jáde kan tí Báyọ̀ Ọ̀nànúgà tí í ṣe agbẹnusọ fún ààrẹ Tinubu fọwọ́ sí èyí tó gbé jáde láìpẹ́ yìí lórí òpó X rẹ̀ ló sísọ lójú eégún o. bẹ́ẹ̀ bá gbàgbé àìmọye ìgbà ni àwọn èèyàn kan ti kéde pé ọ̀gágun Lagbaja ti papòdà àmọ́ tí iléeṣẹ́ ààrẹ àti ológun tí wọ́n ń pé ọ̀rọ̀ náà sọ wọ́n ń sá pamọ́ sẹ́yìn kàkànṣe rísàárà reporters ó ń jọ pé ó ní satellite tiẹ̀ nínú space ọlọ́mọ ó ń jọ pé because òun ló kọ́kọ́ gbé kínní iléeṣẹ́ ológun sì ní kínní kan ṣe rí ìròyìn tí àwọn iléeṣẹ́ ológun tàbá àwọn agency mi bá ti jáde wá dìbọ́ǹkì tán gbé gbèsè gidi lórí ẹ̀ tán kàn dìbọ́ǹkì ẹ̀ pé ẹ mọ́ dán lóhùn o ẹsẹ̀ wọn pé láìpẹ́ láì jìnnà ẹ wò bí tí ó jà sí. wọ́n ní lẹ́yìn òfégè ìròyìn ikú Lágbájá yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde èèyàn sípò àdélé ọ̀gá àgbà iléeṣẹ́ ológun Nàìjíríà ìgbà kan tí ń yan adélé lèmi ti ń sọ fún yín lórí bíi pé Ọlọ́run ṣàánú wa olúwa rẹ̀ náà ni ọ̀gágun Olúfẹ́mi Ọlátúnbọ̀sún Olúyèdè tí
ààrẹ ni yóò máa délé láti gba ipò lọ́wọ́ Taoreed Lagbaja nítorí ìbàdí ẹ̀ lókùn tí ọ̀gágun Lagbaja tí ó yọjú sí gbangba ó ti wá yọjú sí gbangba báyìí gbangba wá ti dẹkùn kedere ti bẹ̀ẹ́ wò mọ́ wọn lọ́wọ́. ìròyìn tó tiẹ̀ kọ́kọ́ jáde nígbà náà ni pé wọ́n ló sì kì gan pé wọ́n ní wọ́n ti di wọ̀rọ̀wọ́ wọ́n ti di vegetable. ẹ wá wò gbà yẹn sí ìsìn àsáwọn tó gbèrò yìí àṣẹ wọn rí gbé kí ilé iṣẹ́ ológun tó wá dìbọ́ǹkì eléyìí báyìí pé níta rẹ̀ sọ kò rí bẹ́ẹ̀ mọ́ agbẹnusọ ààrẹ ló ṣàṣọlé àmọ́ àtẹ̀jáde tí Ọ̀nànúgà fi síta ní alẹ́ àná ọjọ́ ìṣẹ́gun ní ọ̀gá ológun náà jáde láyé nílùú Èkó torí àìsàn kan tó ṣe ọdún 64 ní Lágbájá lò lókè pẹ́ o ìyẹn 56 ọjọ́ 28 oṣù kejì ọdún 1968 ni wọ́n bí Taoreed Lagbaja tí ààrẹ Bọ́lá Ahmed sì yàn sípò ọ̀gá ológun àgbà fún àpapọ̀ iléeṣẹ́ ológun ilẹ̀ wa ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2023 ìyàwó rẹ̀ Maria àti ọmọ méjì ló gbẹ̀yìn ọ̀gágun Abíọ́dún Lagbaja o kọ́lọ́njọ́ kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ ibi tí ìwà rẹ̀ bá mú òjúbà náà lọ ó dá ní pápápá ìròyìn tí ó mọ̀ tẹ̀lé náà ni bí ààrẹ Ahmed Bọ́lá ó mọ̀ ga o àti sọ́nà pé bí èèyàn bá kú èèyàn ní ikú aláyé ń sayé lọ ni wọ́n ti promote Ọ̀gbẹ́ni báyìí ẹni tó fi ṣàdélé tẹ́lẹ̀ wọ́n ti promote ẹ̀ kó lè jókòó déédéé ìdí kan ló fi jókòó tẹ́lẹ̀ ó ti wá fìdí méjèèjì jókòó báyìí ẹjẹ́ àgbo ibi tí wọ́n ti fún lóyè ó gboyè kóyè ó gba okùn kún okùn rẹ̀ ẹjẹ́ àwò ká tó wá mọ̀ bá ìròyìn bọ̀. All you have been doing with your team is collaborating and ensure that the country is safe and stable. And I commend all of you being together and working together in the interests of this country. Your service to the nation and your entire armed forces is not to be forgotten. We will enjoy the fruit of your labor, and I congratulate you immensely. Commend you to continue to do what you are doing and do it better for the sake of this country. Ààrẹ Tinubu ni wọ́n ń cháàjì the new chief of army staff tó ń ṣe fi dípò Taoreed Lagbaja wọ́n ti yọ chief of army staff tán fún àti gbogbo oyè tán gbélé lọ́wọ́ wọn ti gbà á torí kò ní mú lọ́rùn o kò lè chief nǹkankan lọ́rùn níbo ló ti ń chief of army staff lọ́rùn wò wọ́n mọ̀ ọ́n mú káàkiri gbogbo ibi tí wọ́n bá fi sí lọ́rùn ní báyìí pé wo ibi tó dúró sí rè ibi tó dúró sí tá ń dọ̀rùn rí à ń ṣe ni o ṣùgbọ́n kò lè gbóyè lọ́rùn o star rẹ̀ ò bá débì kankan kò sí nǹkan kan tó gbé lọ. lọ́rọ̀ kan wọ́n ní neck meeting tó fẹ́ ṣe lónìí gan wọ́n ní wọ́n ti postpone ẹ̀ wọ́n sún wájú ìyẹn meeting ní ààrẹ àti gbogbo àwọn gómìnà àtàwọn mínísítà wọn náà ti sún wájú wọ́n ní kankọ́ tiẹ̀ kọ́kọ́ yẹ ẹni tán ṣe fi sípò síná kí wọ́n tó wá máa sọ̀rọ̀ olóògbé pé olóògbé ti lọ káláyé máa ṣayé lọ so nǹkan gbọ́n èmi ń kọ́ tèmi o àwa wo ibi tí ẹjẹ́ àgbà rẹ láàyè kan sọ̀rọ̀ síwájú díẹ̀ sí ká wá wo ibi tí wọ́n ti fún bàbá ìlóyè tí wọ́n gbé sípò òun náà ti wá di chief of army staff bó tẹ̀ jẹ́ wípé lórí gbogbo ẹ̀rọ ayélujára báyìí wọ́n sì ń change orúkọ kì í pẹ́ wọ́n ti ń change orúkọ chief of army staff tẹ́ bá rè google ẹ̀ nísìn ó ti ń gbé picture Lágbájá kó ń bẹ̀ ó ti fi tẹni ìrọ́pò sí bọ́dá wa ọ́fíìsà Ọlátúnbọ̀sún ẹ̀yin náà ẹ kọ́gbọ́n o ẹ sì mọ ṣọ́ra lórí síìtì tán gbé yín sí o. I will work to serve the country, serve the citizens. We are servants, and you're prone to be that. Thank you very, very much. I say congratulations to you. Thank you very much, Your Excellency, Mr. President. Well, I've been part of the security architecture for for like 5-6 years now, at the topmost echelon. So I know everything that's happening, and I know what it takes. So what I intend to do is to continue with the philosophy of the Chief of Army Staff, Nigeria, Lagbaja, and give my very best to make sure that I support, in collaboration with other security agencies and sister agencies, to bring all forms of criminality to the barest minimum, and to warn all the criminals out there that,
nobody has monopoly of violence besides those of us in uniform. They should be ready to have that. ó dá ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí nínú àkójọpọ̀ ìròyìn náà ní ti ọ̀gbẹ́ni Ndume tó sọ wípé Tinubu's tax reforms bill dead on arrival at NAS. Ó ní ilé ìgbìmọ̀ ó ní kàn tiẹ̀ mọ́ mu wá kàn mọ́ ṣòfò mu wá, ó ní kàn tó mu dé ló ti kú, pé òkú náà ń gbé bọ̀. Ẹ mọ̀ pé kọ́lọ́run ṣàánú wa, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ dóòlà ẹ̀mí èèyàn kan bóyá ó wà nínú ìjàmbá ọkọ̀ tán wá rọ̀ sí ẹ̀ lọ́sibítù tí dókítà wa ní àkẹ́ tó gbé débi ló ti kú, ó ní bó ṣe rí gan-an nù. Ó ní káàrẹ̀ Tinubu mọ́ ṣòfò mú ìwé kankan kan tí ẹ̀ mọ́ já mi kán mọ́ sọ̀rọ̀ já mọ́. Ṣùgbọ́n kì í sọ nìkan o, àwọn ẹgbẹ́ NEC náà sọ bẹ́ẹ̀ wá mú fọ́nrán àwọn méjèèjì wá fún yín níbi tí wọ́n ti takùrọ̀sọ. Ẹ mọ̀ wípé Ndume òun ó wà outspoken tiẹ̀, ó sọ̀rọ̀ ẹnu ẹ̀ fẹ́ bó. Bẹ́ẹ̀ náà ni àkọ́kọ́ tẹ fọ́nrán ààrẹ Tinubu fúnra wọn náà sí. He who must come to justice must come with clean hands. Gbégbà fún múrí lóko nígbà fún gbàdà lájò. Àti mo gbé fúnra wọn ẹ bá ń lò bẹ́ẹ̀. Gbégbà fún múrí lóko nígbà fún gbàdà lájò pé ebi ààrẹ náà ti ní kí ìjọba àná kán mọ̀ ṣe tó ń jẹ́ VAT. Kí ló wáá dé tó jẹ́ pé àwọn náà fẹ́ ṣe sàn fi ilẹ̀ de ìjọba èmi lókàn ni. Ẹ bá ń tẹ̀ sí ibi tá ààrẹ Tinubu tí wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n gba Ọ̀ṣínbàjò níyànjú lọ́jọ́ báyìí wọn lọ́jọ́ sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti wá ń padà lórí tiwọn náà báyìí ó fẹ́ mọ́ ọjọ́ kámà tó bá ní kámà. Ẹ bá ń tẹ̀ sí lẹ́yìn náà á wà á tún tẹ̀ ti Ndume sí, á tún sáré dé ọ̀dọ̀ àwọn gómìnà tán sọ wípé aláwọn ò fẹ́ VAT nínú ìyà tó ń jẹ àwọn yìí. Ẹ bá ń tẹ̀ sí pápápá àròjọ mùsùlùmí. Consumer spending is slipping. And this is where I will stop and appeal to Professor Yemi Osinbajo, the Vice President, and his team. Put a huge question mark on any increase on VAT, please. If we reduce the purchasing power of the people, we can further slow down the economy. Let's widen the tax net. Those who are not paying now, if it is inclusive of Bola Tinubu, let the nets get bigger and we'll take in more taxes, and that is what we must do in the country instead of additional layer of taxes. For now, I stop there. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ààrẹ Bọ́lá Ahmed Tinubu hàn tí ìdàrẹ́ ń gbà náà o, àwọn ni national chairman APC national leader àbí mo ti ẹ̀ mú ilé ìtàn jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ń sọ fún Ọ̀ṣínbàjò nígbà náà pé that is what we must do. Advice náà láwọn fẹ́ advice Ọ̀ṣínbàjò àti Buhari o, ṣùgbọ́n wọ́n fi must sí i. Tó bá sì ti di must ó ti di dandan tipátìkúùkù. Wọ́n ní kán mọ́ gbé VAT lé àwọn ọjà lórí, ṣùgbọ́n ní ìsìn àwọn wá déjọba tán ní ìsìn wọ́n wá fẹ́ gbé VAT lé lórí. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń dán lóhùn o, àwọn tó rántí ọjọ́ tán sọ̀rọ̀ yìí. Ndume sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà làwọn gómìnà nọ́ọ̀tì náà sọ̀rọ̀. Ẹjẹ́ àjọmọ́ gbọ́n kọ̀ọ̀kan orí Yorùbá náà ló ní kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ̀kù o. Well, it has even gotten to us because it went through first reading. But my advice is that as the northern governors and the National Economic Council has said that we should withdraw, the president should withdraw the bill, should do more consultation, and he should carry Nigerians and the public. But if it goes on like that, I can tell you that it will be dead on arrival. We don't need to study the bill. From what Matthew said now, I don't need to be educated. The general thing is that Nigerians are not willing to talk or to hear or to pay any tax now, considering the situation that we have faced. Because this is government of the people, for the people, and by the people. So it is not by, I respect the expertise, Matthew, who said so many things now, but it doesn't make political sense to me. So, in fact, let me say here again that
A country like Ghana that are neighbor, they are working on tax reforms that will reduce the burden on the citizens. In fact, they have abolished most of the taxes. Like that VAT is reduced from 17% to 3%. They have abolished tax on airline tickets, able to afford afford what they can eat. People are struggling to survive. Let people live first before you start asking them for tax. And these our industries are even leaving Nigeria right now because of the unconducive environment. Not to do reform in the taxes, not to reform the government. You have people that are capable, that people that know Nigeria, people that are sensitive to Nigerians, feelings. That is when the government will perform well. But when you have people that don't know Nigeria very well, and then they keep on chunking out policies that is being dictated by IMF and World Bank that is not workable in Nigeria, then you will have a problem. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu sẹ́nitọ́ Ndume yẹn ó sọ̀rọ̀ ilẹ̀kùn o pé ìyà ń jọmọ Nàìjíríà gbogbo pọ́lísì tó ń kó wá wọn nílùú èbò náà ti import gbogbo nǹkan import ni ìgbà tẹ́tùn wá dé di pọ́lísì náà gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀ ṣe gẹ́gẹ́ bí ìjọba ẹ̀tún import idea ilé ní agbára ó dárúkọ IMF bẹ́ẹ̀ náà ló tún tanu gan neighbor wa ní Ghana ń bẹ̀rù wípé ẹ wo iṣẹ́ ribiribi tí Ghana ń ṣe ẹ wo iṣẹ́ ribiribi ó ní kàkà tí wọ́n fi máa ní àwọn tún ń gbé bọ́dì àwọn ń gbé ẹrù lé ọmọ Nàìjíríà àwọn ọmọ ìlú àwọn lórí gbé lé wọn léjìká ó ní tán ṣe ni wípé wọ́n tiẹ̀ kọ́kọ́ pa ọ̀rọ̀ táàkì tì náà wọ́n wá restructure ara wọn n tá ń pè fún náà nù ó dáa kò ní ìdí ṣé ká tún dọ́dọ̀ àwọn gómìnà ni ìyẹn àwọn nẹ́ẹ̀kì àwọn tiẹ̀ ti postpone nẹ́ẹ̀kì gan báyìí torí ẹni ló yẹ kán sọ̀rọ̀ tax wọ́n torí Taoreed Lagbaja ọ̀gá àwọn iléeṣẹ́ ológun tó kú torí ẹ̀ ni wọ́n sì lè ṣe mọ́ ẹja sáré mu wá fún yín níwọ̀nba láàrin ìṣẹ́jú mélòó kan. Thank you. Your Excellencies, Honorable Ministers, gentlemen of the press, NEC today took a presentation from the chairman of the Presidential Committee on Fiscal Policy and Tax Reforms. Their main focus is fair taxation, responsible borrowing, and sustainable spending. The Council acknowledged that the country is underperforming on all indices as it regards yield from major revenue sources, also tax to GDP ratio, and so on. So after extensive deliberation, NEC noted the need for sufficient alignment between and amongst the stakeholders for the proposed reforms. So Council therefore recommend the need to withdraw the bill currently before the National Assembly on tax reforms so that we can have wider consultations and also build consensus around these reforms for the benefit of the entire country, and also to give our people for them to know the vision and where we are moving the country in terms of tax reforms, because there's been a lot of miscommunication, misinformation. So the bill will be withdrawn from the National Assembly, and then there'll be consultation afterward. My colleagues, Your Excellencies, the Ministers, ladies and gentlemen of the press, good afternoon. Council earlier today has deliberated on many issues that are affecting the socio-economic well-being of Nigerians. ẹ wọ ẹ̀yin èèyàn mi ó ti tó bá náà àwọn nẹ́ẹ̀kì àgbájọ àwọn gómìnà náà ni àtàwọn ministers ẹ̀rí wálé ẹ̀dùn ń bẹ̀ gbogbo wọn náà péríjọ síbẹ̀ wọ́n sà láwọn ò fẹnu sí àwọn ò fọwọ́ sí àwọn ò fẹsẹ̀ sí àwọn ò sì gbà kí ààrẹ Tinubu gbé VAT kalẹ̀ sórí àwọn ọmọ Nàìjíríà. ó dá o ẹ̀yin náà ti gbọ́ ọgbà tó tónu ààrẹ Tinubu ẹ̀ sì ti gbọ́ táwọn nẹ́ẹ̀kì náà bẹ́ẹ̀ náà lẹ gbọ́ lẹ́nu Ọgbẹ́ni Ndume ẹ̀yin ọmọ Nàìjíríà nǹkan ẹ gbọ́ ṣé wọ́n kí wọ́n tún gbé àjàgà owó orí mi lé yín léjìká
nínú gbogbo eléyìí bẹ́ẹ̀ bá sì gbà fáàrẹ ọmọnà tán gbà o. ó dá onípápá àpẹja kó ń bẹ̀ wo ẹjẹ́ asáré dé ọ̀dọ̀ ẹjẹ́ asáré dàbújá o ajé àkọ́kọ́ yà lọ́dọ̀ Wike kó mọ̀ bínú pé adàbújá àkọ́kọ́ yà sọ́dọ̀ nítorí ọ̀dọ̀ àwọn olùwọ́de là ń lọ tààràtààrà ṣùgbọ́n ẹjẹ́ adé ọ̀dọ̀ Wike náà níbi tá a ti gbọ́ wípé ó ti kìlọ̀ fún gbogbo àwọn tẹbítara àtìyé kan tán wà lábújá pé ń bá lẹ́bí lójú títì tí ń tọrọ owó pé àwọn ò mú àwọn ó sì gbé wọn sáhàmọ́ ni o. àwọn èèyàn wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì sọ fún wa níbi pé ẹ mọ̀ wulẹ̀ fún wa ní ìròyìn Wike mọ́ ẹ fi ilẹ̀ Wike ò gbádùn àwa náà mọ̀ pé ò gbádùn súnmọ́ wọ́n ní bí ojú bá ń ṣe pé àmọ́ ṣé hàn ni eléyìí tó wá tún gbé ìgbésẹ̀ rẹ̀ yìí ṣé ó dáa bẹ́ẹ̀ wọ́n wá ń bi Wike wípé ṣó dáa bẹ́ẹ̀ ẹ bá tẹ̀ sí ilé agbára wọ́n ṣe ń kó àwọn èèyàn lábùjá káwọn èèyàn tètè mọ̀ kọ́mọ́ bá sìnrìn kọ́mọ́ rìn sí direction ibi tí Wike tó ti ń kó àwọn èèyàn o káwọn èèyàn náà sì mọ̀ múra dáadáa kó mọ́ sí wọn mú ẹ bá ń tẹ̀sí ká tó wá gbàbẹ̀ dé ọ̀dọ̀ àwọn olùwọ́de kí náà ń ṣèwọ́de lé lórí ó yá ẹja wọlé agbára lọ. Abuja is returning to beggar city. If you know you have a sister, you have a brother who is a beggar on the road, please from next week we will carry them. ó náà lẹ ti gbọ́ lẹ́nu Wike yìí o bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹsẹ̀ kan pẹ̀lú àwọn ọlọ́pàá àwọn agbófinró wọ́n fẹsẹ̀ kan dé àwọn àárín gbùngbùn àdúgbò kan níbi tí àwọn shanty wà ìyẹn àwọn ilé onígi níbi táwọn èèyàn ti ń ṣe lọ́kọláya tán sì ń ṣayé wọn ní jẹ́jẹ́lì ṣùgbọ́n Wike ní rárá òun ò fẹ́ ó sì juná síbẹ̀. Would want a resettlement. Whatever condition they can give us to resettle us, I think we are ready. Some of us are farmers. Some of us are drivers. Some of us are bricklayers. We do a lot of things. Most of these beautiful houses built in Abuja are built by some of us. But we cannot live in those houses. All they tell us all the time is people are living in illegal areas. Leave this place. Why are we living here? We cannot afford other places. Ó mà ṣe o ṣe ní láàánú ìkan lára àwọn tí ọ̀rọ̀ ìkan ló sọ̀rọ̀ yìí ó ló ní sí ọwọ́ làwọn ó láwọn sì wà lára àwọn tí wọ́n kọ́ àwọn ilé jàǹtì àwọn ilé gíláàsì tán lèyìn ò gbọ́dọ̀ lẹ̀kùn sí ó náà wà lára àwọn tí wọ́n kọ́ wípé ṣùgbọ́n àwọn ò lè gbé ń bẹ̀ nígbà tí ìṣe àwọn làwọn nílé àwọn kọ́ fáwọn èèyàn ni ṣùgbọ́n ibi táwọn lè gbé táwọn lè àfọ́ọ̀dù náà múlẹ̀ sí wípé ṣùgbọ́n nígbà tí wọ́n ti wá lé àwọn tó ti sí àwọn ń dì kó ń bẹ̀ pé àwọn rẹ́dì pé pẹ́ẹ́tà tó sí àwọn kó ń dì bì kan ẹ̀ ṣáà wábì kan fáwọn àti wípé gbogbo àwọn olówó yín tó kọ́lé káàkiri tàbí tó bá tún wá fẹ́ ṣe pírójẹ́tì mi ṣẹ́ṣẹ́ lọ́mọ rù wọ́n wá láti stéètì láti ìpínlẹ̀ míì ni àbí àwọn wà lárọ̀ọ́wọ́tó bẹ́ẹ̀ bá gbéṣẹ́ fáwọn bẹ́ẹ̀ fóònù àwọn ò bá lọ gan ẹ̀ wà báwọn ń bẹ̀ ó mọ̀ gàwá yìí o Àbújá olúùlú ẹ̀ ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé ibi tó bá ti jẹ́ olúùlú báwọn wàhálà mọ̀ sùn ẹ wá wo bí wọ́n ṣe ń lé àwọn èèyàn kiri o. ó dá inú Àbújá náà láti wá ẹjẹ́ akún lọ́dọ̀ tí Wike yàrá ń lé àwọn oníbàárà kiri ẹ̀rí pó ní agbára ẹjẹ́ apadà ká darapọ̀ mọ́ àwọn olùwọ́de yìí gbogbo tá à ń wò lọ́wọ́ wọn àkọlé ọwọ́ wọn tó ń gbé káàkiri wọ́n mọ̀ pọ̀ kì í mọ̀ ṣe kékeré sàbújá náà ló fáìn báyìí ń òkú dàbújá rí mo mọ̀ láìkẹ́ àwọn building yìí o àwọn náwó ribiribi síbi ẹ wò wọ́n ṣe tó lọ ẹ wo àwọn olùwọ́de la wá bájàre wọ́n ní ọ̀rọ̀ epo pàápàá jùlọ ọ̀rọ̀ NNPC wọ́n ló ti sú àwọn wọ́n náà sì fẹ́ kàn mú ẹni tó jẹ́ ọ̀gá wọn Mele Kyari wọ́n náà fẹ́ kàn mú wọ́n náà fẹ́ kàn fi ọwọ́ òfin mú wípé gbogbo ohun tí ń ṣe gẹ́gẹ́ bí ọ̀gá ní ọ̀rọ̀ NNPC wọ́n ní òun ló kó bá Nàìjíríà débi tí Nàìjíríà dé ẹ rí i pé wọ́n ti x ẹ̀ wọ́n ti cancel ẹ̀ wọ́n ní enough of Kyari and his ẹja kú gbọ́rọ̀ lẹ́nu wọn ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. Our country is suffering from continuous unending fuel crisis. This has become a systemic failure in leadership and operational oversight of the NNPC. This crisis not only undermines public confidence, but also adversely affects the reputation of the presidency and the renewed job agenda of Mr. President. It is evident that Mr. Kyari's tenure has been marked by negligence and inability to implement effective solutions to ensure that the oil sector is revitalized and the oil sector move forward. We must all know that there is no accountability in NNPC. The NNPC has continued to operate with opacity.
The federal government $4 billion investment in the Port Harcourt, Kaduna, and Warri refineries has yielded no functional refinery to date. This mismanagement raises serious questions about the stewardship of resources entrusted under the care of Mr. Mele Kyari. The failure to operationalize this vital asset despite substantial investment is unacceptable, and we demand accountability. In light of this, we hereby demand. We want to demand. Firstly, we demand the sack of Mele Kyari. Failure to sack Mele Kyari will not leave the street. We will continue to protest, and our chapters across the 36 states of the Federation will take up and continue to protest against this inept and incompetent leadership. The continued leadership of Mele Kyari is detrimental to the NNPC and the Nigerian populace. It is time for new leadership that prioritizes accountability and efficiency. Operationalization of local refineries, we demand a clear roadmap for the revitalization and operationalization of our local refineries to ensure self-sufficiency in petroleum products and reduce reliance on imports. Today, we ask that the National Assembly must constitute a committee to unravel the fraud, the sleaze that has been ongoing in NNPC under the watch of Mele Kyari. We have discovered that Mele Kyari, his whole interest is to sabotage the government of President Bola Ahmed Tinubu. And if we all can recall, during the electionary process, Mele Kyari, time with turnover, created artificial fuel scarcity. And now, NNPC has 4 refineries and none is working. And sometimes ago, we were very surprised seeing NNPC celebrating a private individual refinery, which is Dangote refinery. And they did. Time we turn over, NNPC, we come out, they will tell Nigeria that the refineries will work time. Last year, they told us December. From December, they shift to April 2024. April 2024, they now said August. From August, they said September. And now, we are now in November. Enough is enough. We have addressed press at countless times. We have been calling on his Mele Kyari's resignation, and he has refused to resign as the GMD NNPC. And Mele Kyari has created hardship in Nigeria. Unimaginable. We have never experienced this. In less than 60 days, NNPC has adjusted the poor price in the high side for more than 3 consecutive times. And we are now asking, are we in a banana republic? The way and manner Mele Kyari is administering the NNPC, we are not comfortable. He's sending a wrong signal. And now we have discovered, and we have been calling on Mr. President at the National Assembly that enough is enough. It's our time Mele Kyari should excuse us. The aim why we are here is we are calling for the removal of Mele Kyari with immediate effect. We started this process yesterday. We are here today. Tomorrow we are still coming out. At the where Mele Kyari will leave, that is where we will leave the street. We remember when he assumed position as GMD and NPC, he made certain statements of what he will achieve, and some of them he gave timelines. After first tenure, he didn't achieve any of them. So we believe that even reappointing him, whoever advised Mr. President was a wrong advice. And a year into that second appointment, we are still where we are. The same issues of corruption, the same issues of ineptitude, the same issues of promising that refinery will work, they will not work. Even now, it's constituted a roadblock, it's clear stumbling block against local refining. And we are asking, if any of the persons in the leadership, Mr. President himself, the National Assembly leadership, there is none of them that will have Mele Kyari as a manager of his business that will allow him to stay 1 month. And so we have a call, because this place is called the People's Parliament. And we are here to pass the message that every Nigerian know that Mele Kyari is a problem to the government of Ahmed Bola Tinubu. And we must all join our vote to support the president and to call on the National Assembly for us to muster all the resources of our pressure to ensure that Mele Kyari is removed, so that this oil industry, which is where Nigeria anchors his hope, can work. It cannot function under him. He has been given time, he has failed. He will fail again. But if the oil in Nigeria cannot work for its citizens, then something else must be done. The focus of this objective is simple. The leadership of the NNPC has lost its focus. The leadership of the NNPC has lost its initiatives. Therefore, it should be scrapped, starting from the head, Mr. Mele Kyari. I am a lawyer. We are exercising these rights, flowing from the Constitution of the Nigeria. We feel pained. All Nigerians feel pained. Both the security operatives feel pained. The business mogul feel pained. Civil servants are more pained than us. They are taken home so they can no longer take them home.
Nigeria has the resources, the skill, and the capacity to refine its own fuel. We should not and we must not be reliant on imports that compromise our economy. Our sovereignty and our well-being, the time has come to revitalize our refineries, to restore our capacities to refine fuel domestically, and to protect the interests of the Nigerian people. We are tired of issuing oil licenses to friends, colleagues, and cronies and politicians who prioritize their profit over the interests of the Nigerian people. Settlement of the press, you are all stressed. Since security operatives, their salaries are very poor as compared as when the transportation is removed from it. A lot of Nigerians are here on their own to drive home their demand. We call for the immediate resignation of the group managing director of this corporation, so that the people of Nigerian citizens could enjoy their own resources. There is no how that we will be crying for poverty in the midst of abundance. There is no how that we will continue to live in the life of penury in the midst of abundance. This is not just a fuel crisis, it is a crisis of responsibility and accountability. Fellow Nigerians, it is not just a demand for fuel, it is a demand for dignity, for sovereignty. ẹ wo ebó ìfẹ́ mọ̀ pọ̀ ju èmi láìkí ìgbésẹ̀ tí àwọn èèyàn gbé yìí ó ti ẹ̀ dá bẹ́ẹ̀ bá bá ń rírò àwọn ìwọ́de ní ẹ̀ẹ̀kan lọ́sọ̀ọ̀sẹ̀ ẹ rí i pé àwọn ọlọ́pàá wọn ò dọ́dọ̀ wọn tán tí àgàsì ń bì nígbà tó yẹ pé wọ́n ti mọ̀ pé kò dọ́dọ̀ ààrẹ Tinubu ṣùgbọ́n tó wá mú ààrẹ náà tán ń wo Mele Kyari ìran láti jọ yìí torí bẹ́ẹ̀ bá gbọ́ àwọn àṣírí táwọn èèyàn ń tú lórí ọ̀rọ̀ rẹ̀ pàápàá jùlọ pẹ̀lú ọwọ́ rẹ̀ tí ò mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Dangote wọn àti Dangote gan ò wá wọn gírí mọ́ bí ìgbà tí omi gbóná pàdé omi tútù ní báyìí lọ́wọ́ yìí wọ́n in fact wọ́n ní kán bá pàdé ara wọn lẹ́sẹ̀ ògbèjì Dangote kò ní ìṣẹ́jú tí ó fi rè mú un lọ sí tí ó fi ṣe lọ́rọ̀ kan ààyè gba àwọn tó jáde èmi lérò wípé àwọn tó jáde náà kì í ṣe bóyá èèyàn kan ló rán wọn mo lérò mo sì fẹ́ gbàgbọ́ wípé ìyà àti ìnira táwọn ọmọ Nàìjíríà ń jẹ ló mú wọn jáde báyìí o so nídìí èyí ẹ jẹ́ ká jọ gbóhùn sókè Mele Kyari yẹn bí ò bá kúrò lẹ́lẹ́mpc torí gbogbo bá ṣe ń gbé owó epo sókè tó ń gbé wálẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ wọ́n ló mọ̀ sí nídìí èyí gbogbo owó epo náà àti gbogbo crude oil tán lè fi san owó gbèsè tán náà jẹ gbèsè ta odidi rìfàìnẹ́rì mẹ́rin kò sí kankan tó níláárí kò sí kankan tó yanjú bá a bá ń sọ látòní dọ́là ní kò ń bẹ̀ ṣùgbọ́n àwọn òráyè àti mọ̀ ṣe àtúnwé asán mọ́ wọ́n ti jáde báyìí bóyá ààrẹ ò wà gbóhùn wọn bóyá wọ́n lè Mele Kyari kí ló wà ń bẹ̀ nínú kí kán yẹwò ẹ̀wò kan lè dànù àbí àjọmọ ẹ̀wò. Honorably, owing to the fact that he has failed woefully, owing to the fact of his similar failure in all ramifications, they have continued to prioritize profits over the entirety of the interest of the mass of the working people. We are tired of dying in our houses. We are tired of little businesses dying. We are tired of our people complaining that the adulterated fuels that have been imported into this country is harmful to us. What happens to the 4 refineries? What happens to the billions and billions of Nigerian naira that has been invested as turnaround maintenance in the 4 refineries? àwọn náà lè ti rí yẹn o àti fi ti Wike hàn yín bẹ́ẹ̀ náà la fi ti àwọn olùwọ́de hàn yín àwọn àpò l'Àbújá ní ìsìn ní pápápá àmọ́ wọ inú ìròyìn àwọn aláràdé yìí wọ́n ní ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlé kò ní bá wọn bọ́ bá kò so nínú ìròyìn tá a kọ̀ mú wá lórí ọ̀rọ̀ aláràdé yìí ìròyìn méjìlá mú wá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ti àwọn ọmọ 13 tá a gbọ́ wípé àrà sán pa. wọ́n ní àrà pẹ̀lú mọ̀nàmọ́ná pa ọmọdé 13 nílé ìjọsìn o níbo gangan ni ní Uganda ni o wọ́n ní ibùdó náà tí wọ́n ń pè ní Palabek ní èèyàn tó lé ní 180 wá o wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá sọ pé lásìkò tí àwọn olóògbé náà wá síbi ìjọsìn ní ṣọ́ọ̀ṣì ní ìrọ̀lẹ́ ọjọ́ àbámẹ́ta ni mọ̀nàmọ́ná sán lójú òfurufú èèyàn 24 ni ó farapa ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọdé 13 ó mọ̀ ga o láyé ìgbà yẹn nígbà táwa ń grow bọ̀ ó mọ̀ ní kíní kan tó máa ń ṣe sára lé báyìí tó máa ní wọ́n máa ń buyọ̀ sí wọ́n máa ń pè ní health gbogbo lé ní máa ń ní ń rò páwọn lé gan ní mọ́ ní ìsìn ń ló dífá fún Uganda lílé ti ṣẹlẹ̀ o ìta gbangba náà wà o àti ẹ̀gbọ́n báyìí yẹn kára sì mú wá látọ̀run lé níbi tó ti ń ṣèjọsìn kára Ṣàngó Olúkòso ọkọ̀ ọya ṣùgbọ́n eléyìí tó wá ṣe ní kàyéfì gangan leléyìí tó ṣẹlẹ̀ Nàìjíríà ò wá tẹ fọ́nrán bàbá yẹn sí adúpẹ́ lọ́wọ́ ẹni tó fi ránṣẹ́ sí mi o mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ yín torí ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́ gan wọ́n ló fẹ́ lọ tan jẹnẹrétọ̀ onílé ọlọ́nà ni ẹni tó ṣe jí sówó ó fẹ́ rè tan jẹnẹrétọ̀
ó wá tan fóònù pé kó n fi ríran nínú ilé jẹnẹrétọ̀ bó ṣe fa okùn jẹnẹrétọ̀ báyìí wọ́n ní táìmù yẹn làrá yẹn sánpá wọ́n ló sì ya pẹ́rẹpẹ́rẹ wọ́n ní wọ́n rọ́ọ̀sì rèé sí ni torí kò lè dijọ́ kejì mo ní ṣé global warming là á pè lè àbí kí la máa pè é torí gbogbo nǹkan náà superstition náà máa pè superstition ni àti aráyé ti dáyé náà ti máa kìlọ̀ fún wa ìgbà náà àti ẹ̀mọ́ rọ́ọ̀sì rèé pa tẹlifíṣàn náà lé ni ara fẹ́ sán o kíní mọ̀nàmọ́ná gan kọ́ ìyẹn gan tó burú jàrá lọ kíní kan lightning ti máa sán pàrà lójú ọ̀run náà máa dún ó yàtọ̀ sára tí máa dún pápápápá tára mi ìbá dún báyìí ọkàn yóò sì máa dún gbìgbìgbì gbogbo àwọn kíní yẹn ló yẹ kó máa ṣe sílé wọ́n ṣàánú wa ẹ bá ń tẹ̀ sí ilé abẹ́rẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí wọ́n sọ sítórì tó ró sojú wọn kò. ó rẹ̀ ẹjọ́ ká tó wá mọ́ lọ́nu fọ́nrán ká tó gbọ́rọ̀ lẹ́nu bàbá tó narrate story fún wa ẹjọ́ fọ́nrán yìí àwáṣẹ́ ń rí ni ò tó ráwọn kan mọ́ sọ pé fọ́nrán ti pẹ́ ó ti pẹ́ ò ní ká mọ́ lò ó ṣùgbọ́n inú wa dùn bẹ́ẹ̀ ṣe ń confirm ẹ̀ fún wa náà o torí ọ̀pọ̀lọpọ̀ wá ṣẹ̀ ń rí míì ni irú tí màálù tá a lò tán kú tán dákú lọ ní àná àwọn ní ó ti tó ọdún kan àbí oṣù mẹ́fà nǹkan ṣùgbọ́n ẹjọ́ ó dá abẹ́ sí ń bá wa confirm ẹ̀ ṣùgbọ́n ó pẹ́ ò ní ká mọ́ fi kẹ́kọ̀ọ́ àti pé àwa kan ṣe ń rí ni. àti wípé news máa ń jẹyọ anytime ní téèyàn bá fẹ́ make reference sí irú fídíò tá a fi hàn yín lánàá sí reference la fi make sí ọ̀rọ̀ àwọn onímàálùdé àtàwọn àgbẹ̀ Yorùbá ó dẹ̀ jájọ tẹ́tí lè kó ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí á fi kọ́gbọ́n. so ó ní iléeṣẹ́ sìmẹ́ǹtì ibi tó ti ń ta sìmẹ́ǹtì lọ́nà bíi mẹ́rin márùn-ún bò kékeré ló ti bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ látọ̀nà kan ni ìgbà tó bẹ̀rẹ̀ bí ọdún bíi mẹ́wàá sẹ́yìn dáàdì tọ́ ibù mọ́ so ṣùgbọ́n ṣẹ̀yìn lánàá pé ó kàn kú òjijì ni kí ló fà á tó fi kú ìgbà tí òjò yẹn ń rọ̀ tí wọ́n múná lọ ìyàwó rẹ̀ kan dáná mọ́dà pé ìyẹn ló kàn tẹ̀ fẹ́ gún ni bí kan ni bámọ̀là ní í rò ni ìkan ìtọ́jẹ́ ìyálé òun kírun ìyàwó òun dáná lọ́wọ́ ni ọkọ lọ sínú ilé jẹnẹrétọ̀ wọn ní ilé jẹnẹrétọ̀ wọn láti lọ sí jẹnẹrétọ̀ ṣùgbọ́n ó ṣe àṣìṣe ńlá kan ẹ má bínú pé mo wà lórí bẹ́ẹ̀dì mo ń sọ̀rọ̀ tó mo ń sinmi ara mi fẹ́ sinmi o màá sẹ́ndì ẹ̀ sí gbogbo ẹ̀yin èèyàn mi àti àwọn bàbá jáde gbé ilé náà màá sẹ́ndì ẹ̀ sí wọn ó lè yẹ pé mo mọ̀ pé àwọn ò lè ṣerú ẹ̀ ṣùgbọ́n àwọn á sẹ́ndì ẹ̀ sí àwọn kọ́ńtàtì tí àwọn náà bá tún ní màá sẹ́ndì ẹ̀ sí gbogbo èèyàn mi so ibi tó ti fa jẹnẹrétọ̀ ó fi fóònù ẹ̀ irú fóònù tí mo mú dání tó lágbára jẹ léyìí lọ pàpà ó fi sẹ́nu láti tanná sí jẹnẹrétọ̀ mi mọ̀ bóyá orí ilé ní sá ó fi fóònù sẹ́nu sá ó tanná láti fi ríran torí kò sí nọ́mbẹ̀ dípò tí bàmú torchlight àkóògbà tó fa jẹnẹrétọ̀ yẹn ni àrá dáhùn láti òkè àrá yẹn sàn tèsè díẹ̀ gbogbo bíbá yìí ló ti milẹ̀ ó sì fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ débi pé ó fọ́ orí ẹ̀ yángayánga ó fọ́ igbá ìyá rẹ̀ débi pé òkú rẹ̀ ò ṣe fi ilẹ̀ lọ́jọ́ kejì inú òjò yẹn náà ni wọ́n sáré gbẹ́lẹ̀ ni wọ́n sìnkú ẹ̀ tó ló bàjẹ́ púpọ̀ ẹjọ́ afọlọ́gbẹ̀yìn o ẹ mọ́ kàn tí ẹ mú lo torchlight débi ẹ mọ́ mú torchlight débi tí ẹ ti ń fa jẹnẹrétọ̀ láti pẹ́ fi tanná sí i ó pẹ́ tí mo ti gba yẹn lọ́wọ́ àwọn èèyàn wa nínú ilé bí àwọn ọmọ wa ń bíbá yọ torchlight ní tí ò bá torchlight ẹ jẹ́ kó kálukú lọ sùn ní òkun ó dáa ju pé kéèyàn wá kúkú oró lọ tàbí kéèyàn kúkú àìtọ́jọ́ ọmọkùnrin yẹn àánú ẹ̀ ṣe èèyàn bóyá ló ti lè pé 40 ó ṣiṣẹ́ owó ẹ̀ ní okòṣogun owó ọlọ́dẹ bẹ̀rẹ̀ sí ní kẹ́ni bóyá pàápàá jùlọ nígbà tí sìmẹ́ǹtì bẹ̀rẹ̀ sí ní ọlọ́sà bẹ̀rẹ̀ sí ní kẹ́ gidi bó ṣe wá lánàá àrá àti fóònù ẹ̀ àti jẹnẹrétọ̀ rẹ̀ wọ́n bàjẹ́ pátápátá wọ́n ti sín láti alẹ́ ìjẹta orí ìjẹta náà òjò yẹn náà lọ ń gbẹ́lẹ̀ torí òjò yẹn wọ̀rọ̀ wọ̀rù wọn ò lè dúró kójò torí kò ṣeé fi hàn lọ́jọ́ kejì ni wọ́n lọ sìnkú ẹ̀ báyìí lọ́kàn yẹn mi ò mọ̀ wọ́n gba àwọn èèyàn náà mọ̀ ládùúgbò wa ṣùgbọ́n torí pé èmi àti àjọ nìkan ṣe papọ̀ kò supply mi ní sìmẹ́ǹtì ó dẹ̀ ti gbádùúgbò yìí náà rí tẹ́lẹ̀ tí gbogbo èèyàn mọ̀ so èmi ò mọ̀ gbogbo èèyàn náà kábàámọ̀ náà banújẹ́ fún un ẹjọ́ fọlọ́run bẹ̀yìn ẹ kíyè sára o pẹ̀lú àwọn kan tí èbó ṣe tí ó dára yìí o àìdá rẹ̀ náà wà o ẹ jẹ́ ká obey rules
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Inú ilé jẹnẹrétọ̀ ló wà o, kì í ṣe ìta gbangba o. Omi ò sí mẹ́ o. But kìnìún yẹn kan conduct power láti inú thunder. Ó dẹ̀ wọnú jẹnẹrétọ̀ rẹ̀, ó dẹ̀ wọ agbárí ẹ̀ tó fi ẹnu gbé jẹnẹrétọ̀. Ẹ má bínú jàre, mo ń sinmi ní. Ó ní ò jẹ́ kí n ráyè láti bá yín sọ̀rọ̀ kí n bọ́ síta tàbí ibi tó ẹ ti sí wẹ̀. Amen. Àní kúkú yà o. Ó rà ní báyìí ẹjẹ́ àgbà ìpínlẹ̀ Rivers lọ ọ̀dọ̀ Fubara ni Fubara ìwọ gan ní lọ́wọ́ òdì ẹ̀rù ó ní lọ́wọ́ gidi ní kí ló dé tó kówó ìpínlẹ̀ rẹ tó rèé fi ń ṣe bàbá kérésì ṣọ́ọ̀ṣì. Kí ló dé tó rèé fi ṣe bàbá kérésì ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ ìpínlẹ̀ rẹ mélòó ló fọwọ́ sí tó kó dídí 200 million nínú kòsíkòsí. Nígbà tá a sì máa ka kíní lánàá gan-an èlò gan-an ni ẹ̀ ń pa wọlé sí àpò ìjọba. Ẹ sì tí ìgbà allocation wọ́n sì ṣe allocation rẹ̀ wá ń kó 200 million resource. Tó o bá tẹ̀ wá pín sórí àwọn owó òṣìṣẹ́ tàbí kó o dábì kan lẹ̀ kó o ra rẹ́sì ra ráìsì síbẹ̀ kó o ra oúnjẹ kó o ní káwọn èèyàn á mọ gbóúnjẹ ọ̀fẹ́. Bí àwọn tó sì máa fi ṣe ń ṣọ́ọ̀ṣì tó kú lọ náà nu àmọ́ ṣùgbọ́n ó ní ilé kan tó ń kọ́ ló ń fi kún wọn o ṣùgbọ́n táwọn èèyàn tó ń bí àwọn èèyàn nú gangan ni wípé kí ló dé tó jẹ́ wípé owó ìjọba owó state ló lọ fi ṣe ó ṣe fi owó àpò rẹ ṣe kó tọ́ ọ́ bàpò ṣé state ránṣẹ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Fubara tó bá dùn mẹ́yìn náà ẹjẹ́ àfọwọ́sí bóyá àwọn mọ́sálásí ibẹ̀ náà ó sì lọ béèrè lọ́wọ́ rẹ̀ pé táwọn dà. It's no longer there. We met a dead system which we are trying to revive. But you're doing it as a private person. Why won't God bless you? That is the truth. And that thing I want to say is, I will support you. I will support you. And I will continue to support you. I'm aware that there is a building that your TV station, they are doing partnership. And one of the dreams of that place is when you finish it, guests will be staying there when they come for programs. Let me, on behalf of the government, and every one of you here, which are the good people of Rivers State, donate the sum of 200 million naira for the completion of that project. Ó dá wà ní ìrìjù báyìí lọ nínú ìròyìn tòní oníyànṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà kó àìbínú ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín o àmọ́ ríra wa bá ní o báyìí láàmọ́ rí àní rí báyìí ẹ bá yọ ẹ bá pín kókálé kókákó ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ó dá ní báyìí ẹjá mọ́ dágbére fúnra wa ẹjá mọ́ ṣe kòkárí àlùwàlá ẹ jẹ́ ká share the grace ká sórí ọ̀fẹ́ orí ẹ̀fẹ́ Jésù Kristi Olúwa ìfẹ́ mọ́ ti Ọlọ́run ìdákọ́ tí àwọn èèyàn mọ́ kó máa bá wa gbé láti ìsìn àti láláyà ní àfúrẹ́ pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè ire lójú owó ire kàbìtì ó dìgbà I love you bye bye yìí o àwa ń padà sẹ́nu òtútù mú ń ta àmọ́ bòde tí ó dá gbúdú báyìí.